Give my page to Zion. So you are the one that is lying on the altar of God that you bought house. You are the one. You went to Zion. Zion is the best. This is the last bus stop. I have my evidence here. Where is the evidence? Hey! Hey! Èèyàn mi alẹ́ àṣírí ni òní ẹ káàbọ̀ sórí ètò fọ́nrán tá a fi wọlé yẹn ó lè mọ iye yín ẹjẹ́ ń ṣàtótónu lé lórí abala lérèfé náà láwọn ojú wíńdò láti yọjú tá a ti rí inú ṣọ́ọ̀ṣì kan láyọjú sí arábìnrin kan ló rán bọ́dà rẹ̀ ńṣẹ́ wípé wáàrè bá ń ra nǹkan wá ní ṣọ́ọ̀bù kan yìí o ló bá débẹ̀ ọmọ Yíbò ni Yíbò ló fi sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kẹ́mi ṣàtótónu ẹ̀ ní Yorùbá ẹ rí i pé wọ́n fi fóònù hàn ẹ bá ń replay ẹ̀ padà ká tó wọnú ṣọ́ọ̀ṣì wọ́n fi fóònù wọ́n fi ń han arábìnrin yẹn ẹ má wulẹ̀ rewind ni ẹ má padà sẹ́yìn ẹ mo ti gbé wá síwájú wọ́n fi fóònù hàn báyìí. ṣé kì í sojú rẹ rèé ṣé bí wọ́n rèé tó ń give testimony lọ́jọ́ sí ní ṣọ́ọ̀ṣì kan èmi ò ní dárúkọ ṣọ́ọ̀ṣì ẹ sá ti rí pásítọ̀ ọ̀hún ẹ tún rí wọ́n gbé máìkì sí lẹ́nu ó wá ní tọ́lọ́ ń ṣeré o pé last bus stop ń tọ́lọ́ ẹ wá dúró ilé tọ́lọ́ ń ṣe fún ẹ wò ń rí o ilé nínú fọ́nrán náà ti fi lé hàn o kò ya fídíò nínú ilé yẹn àwọn tí wọ́n wà ní ṣọ́ọ̀ṣì náà ò béèrè pé ṣe rí ọ nínú ilé yẹn kò ya fídíò nínú ilé yẹn o kò jókòó bẹ́ẹ̀ jẹun o ó wá síwájú ṣọ́ọ̀ṣì ẹ̀mí Ọlọ́run ò sọ fún pásítọ̀ náà báwọn kan ń gbé kiri wọ́n ní arábìnrin tó rán yàn sẹ́rì ọmọ Yíbò ní Yíbò ló fi sọ̀rọ̀ àwọn kan wá ń gbé kiri wọ́n ní fake miracle ni wọ́n ní àwọn sanwó fún kó wá sọ̀rọ̀ ni mo ní àwọn tó bá ń pákéèjì miracle ayédèrú náà ṣé kò yẹ kán pákéèjì ẹ̀ dáadáa kán tiẹ̀ ṣé pásítọ̀ wọn ò ní irú ilé yẹn ni kán tiẹ̀ lọ sí kán mú wọnú ilé yẹn pé kó ṣe bí ẹni pé òun lò nílé bóyá àwọn èèyàn gẹ̀ẹ́tì ẹ̀ lè ta àwọn àmọ̀ pé ilé pásítọ̀ ni àbí ó ga o àwọn èèyàn ń parọ́ fún yín o irọ́ náà lọ ń pa fún yín ṣọ́ọ̀ṣì míì kì í ṣe gbogbo ṣọ́ọ̀ṣì ká mọ̀ tẹnu àbùkù bá àwọn èèyàn Ọlọ́run ṣùgbọ́n àwọn tí yóò jẹ́ kí àwọn èèyàn Ọlọ́run kan rí mú mi rè tó jẹ́ káwọn èèyàn respect èèyàn Ọlọ́run mọ́ tẹ́lẹ̀ ó gbọ́ pé pásítọ̀ àwọn èèyàn respect èèyàn Ọlọ́run mọ́ ẹ wo odidi irọ́ odidi ní ohun ẹ̀mú láàbọ̀ kì í ṣèdájì wọ́n ń kó bí ewu tó kún odidi irọ́ ike péǹtì kan náà gbé kalẹ̀ àbúyọ dúrọ́ọ̀mù náà gbé kalẹ̀ fáwọn ọmọ Nàìjíríà pásítọ̀ ìmú ó sì ló kọ́ wọ́n wá ń pariwo gbogbo àwọn èèyàn náà Ọlọ́run ó mọ̀ wọn bù wọ́n báyìí pé áńgẹ́lì onírọ́ wọ́n packaging ló pọ̀ jù ní ìsìn gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí tó ń pè ní ṣọ́ọ̀ṣì yàtọ̀ sí àwọn aláwọn tọ́lọ́run pé ẹ̀ lè rí wọn kán mọ́ ṣe bísínẹ́sì kiri orí òkè nú gbó lọ̀pọ̀lọpọ̀ wà níbi tí ẹ̀mí mímọ́ ti ń bá wọn lò gidi bísínẹ́sì lọ̀pọ̀lọpọ̀ ń ṣe jàre ẹ mọ̀jẹ̀ àtànrà parọ́ tanra wa bísínẹ́sì náà ń ṣe. Why are you covering your face? Why are you covering your face? You see the one that gives the testimony, but she's closing her face. She's closing her face. eléyìí àmì lẹ́nu àṣírí tú o wá ń bójúbójú olóró ń bọ̀ ẹ para mọ́ ṣé kí n sí kò lè sí kò lè sí onírọ́ òsì wọ́n pọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà mọ̀ parọ́ fáwọn èèyàn mọ̀ pé ń dádì wọ́n ti túlé onílé wọ́n báyàwó oníyàwó sùn ju nǹkan míì lọ ẹ wo ẹ̀yin èèyàn Ọlọ́run gidi yóò dáa fún yín o àní wá yín tì ẹ wà dé ṣọ́ọ̀ṣì mi ẹ gbàdúrà ẹlòmíì ti lọ prógráàmù ọdún méje kò rí yàtọ̀ kó sì pé àjọ tó rú nírònú kó bára rẹ̀ sọ̀rọ̀ pé Ọlọ́run òróró kò burú tó yìí Ọlọ́run òróró kò burú tó yìí wọ́n ń parọ́ fún yín ní ibi tàdúrà ò bá ti gbà ẹ ti mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀ ara òrò fún ọ nì ìmọ̀ ṣe gborí ọ̀tà náà ti máa ń rè ìkúnlẹ̀ wọ́n bá rè dórí dé ọ̀tà òní ọ̀tà tán ti gbẹ́ nǹkan sábẹ́ rẹ̀ tí ẹ bọ̀ ọ̀nà ẹja kó ń bẹ́ jàre àti pẹ́jù ń bẹ́ ẹja wá dọ́dọ̀ arábìnrin náà ó náà ní lára news tá a mú wá fún yín lánàá sàríà pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ilẹ̀ Haúsá gbogbo ọ̀nà mọ̀ ti skul pa ní ìsìn ẹgbẹ́ ọjọ́ mélòó náà mọ̀ fi gbà àwẹ̀ mùsùlùmí náà wọ́n ní káwọn mọ́ lọ skul. How the minds of these people, how do they process this kind of information?
We're already complaining that we have a deficit in our educational structure. You now close school for 5 weeks. So the children that are meant to write WAEC, meant to write NECO, meant to write their professional exams, children are supposed to be in school. They should stay at home for 5 weeks. What exactly are we doing in this country? Are we intentionally trying to keep people uneducated so that tí mọ̀ nǹkan kan àwọn olórí tẹ̀yàn bẹ́ẹ̀ wọn education ò jẹ́ nǹkan kan sí yẹn ẹgbẹ́ ò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ youth Nàìjíríà náà ní ìsìn wọn believe nínú education mọ́ torí wọ́n believe pé bọ́n bá ti ṣe yahoo tán rówó kó jẹ ìjọba náà sì àwọn olórí ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti rówó kó sápò kí wàá ní education tán ká lọ́jọ́ sí gbogbo ayé táwa náà yà lọ́jọ́ sí kí la wá fi ṣe ń lo èbò kọ́ ló ń ṣàánú wa wọ́n ti bà education jẹ́ Nàìjíríà ìtumọ̀ tí mò ń sọnù education ní mínì bẹ́ẹ̀ bá dé ìlú èbò ṣùgbọ́n wọ́n ti bàjẹ́ ní Nàìjíríà wọ́n ti bàjẹ́ pátápátá kò ní mínì kankan bọ́mọ bá lọ náà tó dé higher institution wọ́n tún protest ẹni tó yóò lọ́dún 4 ó lọ́dún 8 kò tún ní ríṣẹ́ arọ́ ẹlòmíì 15 years ló ń lò ń lé ẹlòmíì ní disease ṣé bọ́mọ kan ló ní distinction tó fi ń ta omi pure water kiri tán ṣẹ̀ wá dójú ẹ̀ síta tí gómìnà rẹ̀ ṣẹ̀ wá ní kó padà wálé oríṣiríṣi ẹ jẹ́ kó mbẹ́ ara àwọn youth tá à ń sọ náà rí ẹ mọ̀ wẹnu wọn ẹ wo ogun ẹ rò pé wọ́n lẹ plaster mẹ́nu ni ẹ wo bó ṣe blue ogun olóró ni kùrà. kí ló ṣẹlẹ̀ ọmọ alumina village jọyà bọ́lá yé. ẹ yá sáré gbọ́rọ̀ lẹ́nu Fáyọ̀ṣe o ọ̀rọ̀ ilé ní mínì díẹ̀ torí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ lórí ọ̀rọ̀ Wike àti Fubara òun advice Fubara ni pé òun mọ ibi tí ọ̀rọ̀ yóò jà sí òun bá ta dáìsì ẹ̀ tó ń da dáìsì ẹ̀ òun mọ ojú ayọ̀ ọlọ́pọ́n tí ó jà sí ó ní kó mọ̀ bá Wike fa wàhálà mọ́ ó ní Wike ní jàngbọ̀n ó ní kì í gbọ́ kì í gbà ní ó ní kó bá a ṣe if you cannot beat them you join them ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ẹ já gbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Fáyọ̀ṣe ẹ̀gbọ́n Isaac. A lot of us here, we don't know when to stop. Align yourself. The Englishman says if you can't beat them, you join them. It's a very good advice. Me, I join you. I'm with you. And that will be the basis of my advice for the new governor. The last 4 years was rather a tough experience of my life because I didn't have a successor. Let me tell you today, Governor Wike and Governor Fubara, this plane you want to start flying now, I flew that plane before you by the grace of this man. This plane, tomorrow night you enter, His Excellency is coming. I flew that plane from Akure, 7 p.m. I'm in Port Harcourt. Mom is a witness. I want to say to you, sir, you came in with the hands of God. You are a miracle governor. Today, you are Governor of Rivers State. My brother, the day your eyes begin to see, you will miss road. Close your eyes completely. Maybe if I have a godfather, I won't have problem. Maybe if I have a godfather like our father here and Wike, I will not have problem. I didn't have one. They oppressed me, they show me pepper. ṣé ẹ gba ọ̀rọ̀ rẹ̀ èmi ò gba ẹ mọ́ ka ọ̀rọ̀ wọn sí o bó tiẹ̀ jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ Fubara náà ti ń kọ́gbọ́n ní ìsìn ó yẹ kó fọgbọ́n sí àwọn nǹkan kan ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti bọ̀dá Fáyọ̀ṣe yìí kò mú yẹ̀sì wá dọ́dọ̀ mi nóònù mú wá nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń pariwo godfatherism tẹ́ ẹ bá mọ̀ tí godfatherism ti bàjẹ́ nínú òṣèlú Nàìjíríà kì í ṣe kékeré ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tọ́ tó ẹ mọ̀ tí ẹ̀já mẹ́nu lọ́bẹ̀ can of one la fẹ́ sí agolo ìdín tó kún fún ìdín la fẹ́ rè sílẹ̀ yóò bó òórùn dé yóò ba ojú jẹ́ yóò ba imú jẹ́ ẹ mọ̀ jẹ́ àdébẹ̀ rárá gbogbo wọn tẹ́ ń wò yìí kákọ́ọ̀sì nìyẹn ẹ já wa lọ tààràtààrà sọ́dọ̀ lọ́ọ̀yà Wùmí àti Wùmí wọ́n mọ̀ ń sọ látijọ́ yìí ẹni Wùmí ń parọ́ ẹ já farabalẹ̀ gbọ́ o wọ́n ní bàbá ni ò ṣetán àti ṣe DNA wọ́n láwọn ti ṣetán síbẹ̀ náà àwọn èèyàn ní Wùmí ń parọ́ ni ṣé wọ́n láwọn ti ṣetán èmi tí ẹ̀ ń wò pé kán ti ẹ̀ ṣe àwọn tí ń ṣe interview fún ẹ̀ kán mójú ajé kò ní sọ kán gbé bàbá wá yìí kán gbé Wùmí náà wá kán gbé bàbá náà wá bá Wùmí ẹ já gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀. For now, I can tell you nothing is being done in the sense that it will be like putting the cart before the horse.
And I don't want a situation whereby, we don't want a situation whereby it will look as if the wife is more interested in the property of the late husband than money the husband. You understand? This is the aspect. But it's only, if there's anybody interested in the property, it's only the father-in-law. That's why the father-in-law is fighting her. It's only the father-in-law that is interested in the property. Against Yoruba culture, custom and tradition, against Ekiti culture and discipline. You know, how a father will become a celebrity because of his father. He has gone as far as Ghana radio to go and grant interview to our client. You understand? He went on so many stations. There is no reasonable station in this Nigeria that I have not visited. You understand? To say, oh, this is at a point, diverted attention completely from the real issue to say, oh, the child is not his grandson. Meanwhile, he knew. He said he wanted to do DNA to confirm the paternity. Yes, we said you don't have the local standing or the right to challenge the paternity of this son. Because the man, when he was alive, he bought 2 land. He bought one in Liam's name. He bought one for himself. He bought for his father. Do you understand? So if he's a bastard, he wouldn't have the mother in his house and the child has been. So all this thing went on. We now say you don't have the right. At the point, our client came and told us that instead of fighting this thing, let me just have the DNA. And we say, forget about legality. We say we are doing all our objections. Oh, yeah, let us do the DNA. Baba has run away since that time. We have written like 4 letters to his lawyers to say, let us do this DNA. We are ready. Since that time, he has not mentioned DNA. The next thing we hear is that we wrote to his lawyer. They wrote back and said, we are no longer his lawyer for the DNA thing. And Baba went on here to say, oh, I have debriefed my lawyers. They are not trustworthy. I'm bringing in another lawyer. Meanwhile, there was a judgment of court that gave us directives to go and do the DNA. So this is where the problem is. So to now be talking about property, when the guy is still lying in the morgue, will be unjust. And let me tell you something. The whole thing that Nigerians don't know. Out of 100%, the cliche, justice for Mohbad is justice for their pocket. I can tell you more than 90% of these people shouting justice for pocket for Mohbad on social media, they are fighting for their pocket because of the rush. They bring all sorts of lies, they fabricate news just for them to have followership on their program and all that. And some of them immediately they do. Before you know it, they will delete it all and you will not see it again, but they will have gotten what they want. So this is just it. I was like a father figure in my life. We had a very, very cordial relationship. Like, he was the one that made, the marriage, because I was married to my husband legally. He was the one that made the marriage, like, he was the one that initiated the marriage. Even the birth of my child, because then I just finished my university. I was supposed to go for my master's. So he was even the one that, initiated this pregnancy, taking me to different places to have a baby, saying... Oh, so it was actually planned. Yes. It wasn't as if it just happened. No, it was planned. Like, we literally prayed for that baby. Like, it's like a miracle. We literally prayed. We fasted with this same man. We fasted for 7 days with my husband. We did so many things just for this baby, because he just came to us and told us that the Holy Spirit tells him that we should have a baby, and the baby would be so glorious and famous all over the world. And when he grows up and dies, the baby would be the one to buy his coffin. Those words still sound weird to me, because it's actually coming to pass now. Because now my husband is late, and Liam is the Mohbad. Do you understand? And obviously Liam really wants to still buy his coffin when he dies, because it has been written and it will happen. So we had a good relationship, not until before my husband demise. After the delivery of my child, it's from one problem to another. The fact that my husband forgave his mother. And he felt... he and his mother... they've departed for a long time, yes. So he felt betrayed, like, because we had a close relationship. So he felt betrayed, like, why do I have to accept to the forgiveness of his mother when we didn't discuss it with him? And it is not my fault. This is his child's decision, not me. But, I feel like maybe he felt like I betrayed him in one way or the other. It's been from one problem to another. The placenta of my child, he was insisting that he wanted to have the placenta of Liam after his delivery. And my husband said he cannot give it to him because his mother is not the one in his house. He has other wives, and he cannot trust him with his child's placenta. And when my husband was alive, he never queried him, he never questioned him. But now that he is dead, he's been saying different things. And after my husband's demise, he literally called for my husband's properties, like the landed properties, his YouTube password, his car, like so many other things. And he was asking you for it? He was asking everybody. He was literally calling everybody to hacks. And he called... Why did he call you? He did not call me. But he actually called people to talk to me. He called my dad. He called my mother-in-law, my husband's friend. He called so many people to talk to me. Everything that Mohbad owns, including the landed property he got for Liam. Are you serious? Yes. Like, if I refuse to do that, he will make sure he destroy one of his girl. I don't know. They are just like to have a relationship together. They've said so many things before I got there. They said, father-in-law and who? And one woman, that woman is like they have a relationship together. So they've said so many bad things about me before I got there. Even the day they wanted to bury my husband, I got to know online. This was how many days after he died? I stylishly moved away from those people to him because he was there. It was at the scene. I moved to him. I greeted him. He did not answer. Like, I was even trying to put his grandson to him, like carry him, but he just moved away. So that was when I knew that this is about to be a movie. Do you understand? That was when I knew that this man had something in mind. But after that, I still tried to put a call through to him. When he started talking about the DNA, and I called him. I asked him, like,
Daddy, what do you want? Like, why are you doing this to your grandchild? And why are you also doing this to me? Then he said, why do I have to take Liam to Mama's place? So was that his beef? No, I think the real beef is the fact that Liam is in the picture. Like, he doesn't like the fact that there is Liam in this picture. If there was no Liam, it's like he would be the one to be in charge of whatever my husband left behind, like his royalties and everything. But the fact that he has a child, Liam is like the what is it called? Is Liam an obstacle to him? Yes, that is how it is. Liam. Èmi ò dá sọ́rọ̀ ìmọ̀ n ò dá sí mọ́ Ọlọ́run nìkan la fi lé lọ́wọ́ torí dídá sí táwọn èèyàn dá sí náà wọ́n ti fi ba ọ̀rọ̀ ìlójú jẹ́ ó sì ń bà á jẹ́ lójú jẹ́ sí ni ọmọ ọlọ́mọ ni mo kàn pìtì ìsọmọ o ìsọmọ original ọmọ o ìṣe biological o ìṣe ìmọ̀ṣe biological o sọmọ ló wá ṣẹ̀ ẹ wo èmi ò ní dá sí gbogbo tẹ́ bá máa dá sí náà àwọn tí ò ní láìkí Wùmí wọn ò ní láìkẹ́ àwọn tí ó sọ̀rọ̀ sí wọ́n sọ̀rọ̀ sí àwọn tó gbà ti bàbá wọ́n gbà ti bàbá àwọn tó ní gbà ti bàbá náà ṣùgbọ́n èmi fẹ́ bi yín question kan só dáa bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ogún àti bàbá o àti ọmọ o àti lọ́ọ̀yà náà tẹnu ẹ̀ torí lọ́ọ̀yà ilé yìí náà iṣẹ́ owó rẹ̀ ní í ṣe só dáa bó ṣe wá jọ́rọ̀ ogún ló ń fa wàhálà báyìí ṣé ara justice fún Mohbad nìyẹn lóòótọ́ ara justice ni ṣùgbọ́n sóun ló yẹ kán fi léwájú bí ìgbà téèyàn bá ń gun ẹṣin àti kíní tẹ́sìn mọ́ fan cat èèyàn wá gbé ẹṣin sẹ́yìn ó gbé káàtì síwájú ta ni ó fara wọn náà méjèèjì wọ́n ti sọ kíní di iṣu atayan yẹn wọ́n ti bà lójú jẹ́ wọ́n ti fọ́pọ̀ mọ́yọ̀ ó dáa níbẹ̀ yẹ já fún yín ní ìròyìn ayọ̀ ló jẹ́ torí arákùnrin Afẹ́nifẹ́re tí àwọn ajínigbé tí wọ́n jí gbé adúpẹ́ o pé wọ́n ti dóòlà ẹ̀mí rẹ̀ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ti túlẹ̀ o ó ti gba liberty kúrò lọ́wọ́ àwọn ajínigbé rẹ̀ ọ Fúlàní náà ti lẹ́ẹ̀ni ìtọ́jú nìkan yà tètè fún báyìí o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ọmọ Yorùbá ló jẹ́ a sì dúpẹ́ wípé Ọlọ́run dòlẹ̀mí rẹ̀ Ọlọ́run kò yọ a mọ̀ fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ń gbò bá yá òun náà ó ti lẹ́kọ̀ọ́ báyìí ó rè kẹ́kọ̀ọ́ lọ́nà tó le he learned in a hard way ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bóyá ọlọ́pàá ló wá túlẹ̀ bóyá san ransom ni àti ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àmọ́ bùnrin gbọ́ bó bá ṣe ń lọ. Salam aleikum onílé salam aleikum onílé salam aleikum onílé salam aleikum onílé onílé mu sálámọ o sálámọ lẹ́kùn o óyá onílé mu sálámọ o sálámọ lẹ́kùn o àní eré wéré tẹ́rí ẹ̀ àfi ń jí wọn lóru ni eré wéré tẹ́rí ẹ̀ àfi ń jí wọn lóru ni o àfi ń jí wọn ní sàárì kó ní kálukú dìde jẹun àfi ń jí wọn lóru ni eré wéré tẹ́rí ẹ̀ o àfi ń jí wọn lóru ni àfi ń jí wọn ní sàárì kò ní kálukú dìde jẹun sálámọ lẹ́kùn wọn ti já wa náà rí àwa náà mọ́ lọ kiri láàrin òru nígbà náà táà náà mọ́ lọ lé kí ó ajé àwọn èèyàn lẹ̀ ó wọ́n ṣe o ṣùgbọ́n táìmù yẹn náà àwọn èèyàn ìsún ìgbà yẹn ó tiẹ̀ ní ọdún kan lọ́hùn tí iyán já lókè táwọn èèyàn mọ̀ búyán láàrin òru àwọn èèyàn ó bọ́ ta ó ní ìdí aláàmú. gbogbo ẹ̀yin mùsùlùmí mo wá fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yin mùsùlùmí lásàmẹ́ǹtì lónìí o aṣọ ẹni tó kọrin àná fún yín ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ kí àwọn mùsùlùmí àárín wa náà àwọn ọmọ ìyá wa wà gbà yín gẹ́gẹ́ bí ọmọ ìyá àwọn mùsùlùmí òdodo ni mò ń kí o àwọn mùsùlùmí gidi táìmù àwẹ̀ yìí rèé tó ní kálukú ó reflect mo ti jí yín fáwẹ̀ nísìn mo ti kọrin wéré fún yín gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ mùsùlùmí bíi gbogbo yín pátápátá ni mo kí mo fi orúkọ Ọlọ́run mo fi kí yín mo fi orúkọ ànábì sallallahu wasallam mo fi kí gbogbo yín mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa mo kí yín káàbọ̀ sínú oṣù tuntun oṣù kẹta èní lọ́jọ́ kìíní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo sọ mo ní ẹ̀mí wa tó rí oṣù kìíní a tún ti la oṣù kejì já àkàbà kẹta la tún gbẹ́sẹ̀ lé ìkòsí ní yẹ mọ́ wa lẹ́sẹ̀ sálámù alékùn onílé sálámù alékùn onílé mo sálámù sí gbogbo wa ọ̀dẹ̀ bá ń gbọ́ sálámù peace be unto you ló ń jẹ́bẹ̀ lédè ìbò salam ìyá wa riscot àdìgún náà máa kí wa báwọn kò sí kọ́mẹ̀ntì tán máa kọ́ tán ní kọ salam sí
wọ́n ní salam ìtumọ̀ ẹ̀ ni pé peace be unto you, àlàáfíà kó máa bá yín gbé. Ó dá o àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa gbé, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe gbogbo wa pátápátá ni mo kí àlò lódì kan wa ò lẹ́sìn míì bí ju ìfẹ́ lọ, ẹ̀sìn ìfẹ́ lẹ̀sìn wa. Àti mùsùlùmí ó wà ń bí, kìrìsìtẹ́nì wọ́n wà ń bí, oníṣẹ̀ṣe wọ́n wà ń bí, ẹni tí ò lẹ́sìn gan wà ń bí, ṣùgbọ́n ìfẹ́ ni àkọjá òfin. Ìfẹ́ náà la fi la gbogbo ẹ̀sìn jà á, torí bàbá nífẹ̀ẹ́ a mọ̀ ṣe sánà ní ara wa. Èmi kìrìsìtẹ́nì, èmi mùsùlùmí, èmi oníṣẹ̀ṣe, èmi ìfẹ́ lọ́lọ́run ní ká ní síra wa. Ó dá eléyìí mo fi kí wa káàbọ̀ sínú the first ìròyìn nínú oṣù kẹta. Happy new month, àpò oṣù tuntun. Wọn ò fẹ́ kẹjọ́ mi pọ̀ jù, wọn ò fẹ́ kí àròyé mi kó lékè ńkà, nítorí ẹ̀ á mọ̀ ṣàtótónu nínú ìròyìn. Mo tún ti kó dé ohun tẹ́ ẹ mọ̀ jẹ àyá náà ní mọ̀ kí yín o. Ó bẹ́lẹ̀ ò béèrè gbogbo ohun tí àyá wa bẹ́ sí tó fi kó padà wálé, gbogbo ẹ̀ náà ni á mọ̀ mú tó yín létí nínú àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ rí nínú abala léèfé ojú wíńdò láti yọjú pátápátá korogodo eléyìí táwọn àmọ́ ìgbẹ́nu ọ̀nà wọlé lónìí náà. Òun lẹ́rìí ẹ̀ kọ́kọ́ bá àwọn àkórí àwọn táìtù pàdé àǹjúwe bí a ń lọ ní ẹ̀wọ̀n pé bẹ́ẹ̀ bá fẹ́ wọ mọ́tò ní bus stop wọ́n gbọ́dọ̀ mọbi tó ń lọ. Mọ́tò yẹn ó lè sí kọ́ńdọ̀tọ̀, torí tó bá ń lọ Kétu láti bóyá o gbéra láti Ìkòròdú ó ń lọ Kétu, tó wá lọ wọ mọ́tò tó ń lo Òyìngbò tó ní Òyìngbò straight òun ò ní dó ń Kétu yóò lè jẹ́ o. Ibi tá ń lọ jìnnà rárá, ibi tá yà náà kò jìn, ṣùgbọ́n á dúró ń bẹ̀ díẹ̀ á pẹ̀ndí àṣà tó tónú lé lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn náà ni. Mo ti sọ fún yín, mo ní ẹ̀múra mi lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà. Á fi wọ́n pa ẹ̀ẹ́dẹ́ táìmù tá a fi wọ́n parí gbogbo ìkìlọ̀ tí bàbá Sunday Igboho ṣe fún wọn, tí Yorùbá Nation ń sọ fún wọn, àwọn olómìnira tá ń kìlọ̀ fún wọn wípé ẹ wà kí ní oògùn tẹ́ ń lò yìí ti expire, ó ní déètì expiry date lára, ẹ wá nǹkan míì ṣe wọn fẹ́ gbọ́. Tí gbogbo ìkìlọ̀ yẹn bá wá ń ṣẹlẹ̀ sí wọn, ẹ má jẹ́ kó jọ á lójú o, ẹ má jẹ́ ojú á lójú àti kìlọ̀ fún wọn ṣáájú. Ó dá o níkọ̀ọ̀kan èjèèjì, ibà lóyún náà ní ibà bí wọ́n lébẹ̀ yẹn sáré kíra mi, ibà sanwó-olé mi náà ní ibà àkànjọ àbẹ́ǹkò, ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin ìyàjẹ́ ní mú ní pẹ́kọ̀rọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fi orí ọ̀fẹ́ lé àtàánú fún wa lórí ìkànnì yìí, tó ń já sí pẹ̀kínpẹ̀kí ara wa nínú ọkàn kan àǹbára wa dọ́gba. Mo dúpẹ́ lọ́wọ́ yín fàyè tẹ́ ń filẹ̀ o. Ọlọ́run tó wá mú wa parí oṣù tó kọjá, òun náà ló tún mú wa bẹ̀rẹ̀ oṣù yìí. Àwọn ò ládùúrà kankan ju pé à ń dúpẹ́, a tún ti dúpẹ́ tó sùn ilẹ̀, a tún dúpẹ́ tó sùn tó ń bọ̀ ńlẹ̀, nítorí kọ́lọ́n lè mú adébẹ̀. Ọpẹ́ làwa fi ń gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ibà ọpẹ́ yín náà ní èmi náà ní ibà ayọ̀ mí kún ayọ̀ làá fi ń bọ̀ tí ẹ̀ ń bí ayọ̀ làá fi ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àwọn ò ní prayer point ní o, ayọ̀ ni asán dúpẹ́ ni Ọlọ́run adúpẹ́, Ọlọ́run adúpẹ́, Ọlọ́run adúpẹ́ o. A tún ti dúpẹ́ tó sùn yìí o, jẹ́ a tún dúpẹ́ tó sùn tó ń bọ̀, ẹ wà á rí bọ́lọ́run ó ṣe sí. Wọ́n ti kún bàmù sí orí òkè báyìí. Àdúrà náà fi bẹ̀rẹ̀ kìnìún nínú ọpẹ́ làwọn fi bẹ̀rẹ̀. Àwọn ò ní kẹ́ ẹ mọ́ gbàdúrà o, bó bá ti wọ́ọ̀kì fún ọ, ohun tó bá wọ́ọ̀kì fún ọ ní kó ṣe kí ni kò tẹ̀ra mọ́. Ọpẹ́ ló wọ́ọ̀kì fáwa ń bí. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, a dúpẹ́ lórí àwọn aláwẹ̀, a dúpẹ́ lórí àwọn oníṣẹ̀ṣe, a dúpẹ́ lórí àwọn kìrìsìtẹ́nì, a dúpẹ́ lórí àwọn tí ò lẹ́sìn. Adúpẹ́ tẹ̀ ń bá wa sí. Ó dá o nínú ìròyìn tòní tí mo ti kíra mi délẹ̀, wọ́n mọ̀ já sí láàrin, ẹ mọ̀ jà waste time. Nínú ìròyìn tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ́kọ́ mójútó, ó náà ni ti orin tá à ń gbọ́ tán ní èṣù tako sí kí n ríran. Mo láwọn wo ló ń kọrin tó tún ń lùlù yìí tó ń kọrin èṣù tako sí ẹ̀sì fèsù lẹ̀ láàyè rẹ̀. ẹ mọ̀ jẹ́ káwọn oníṣẹ̀ṣe kan bínú sí pẹ̀lú bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe máa kọrin tẹ́ ẹ mọ́ dárúkọ èṣù níbi tí bá ti ń dàrú. Wọ́n ní èṣù ìdá nǹkan rú àbí tẹ́ ẹ mọ́ kọrin èṣù níbi tí bá ti ń dàrú. Wọ́n ní sàtánì ní mọ́ ń da ibi tó bá ti lálàáfíà nù. Wọ́n ní ẹyẹ pèsù mọ́. Ó dá lọ́rọ̀ kan ilé ìgbìmọ̀ asòfin náà látún tírèsì ohun wọn dé o, níbi tá a ti gbọ́ tán sọ wípé ìyáàfin ọ̀nàrẹ́bù Mojísọ́lá Mẹ́ràndà lẹ́kọ̀ọ́ ni o, ilé ìgbìmọ̀ asòfin Èkó, ìyáàfin ọ̀nàrẹ́bù Mojísọ́lá Mẹ́ràndà wọ́n ní wọ́n kọ̀ láti fọwọ́ lélẹ̀ o, wọ́n ní wọ́n sì fẹ́ gbà lórí ọ̀rọ̀ tí ọba sá. Wọ́n náà ti wá lọ gba lọ́ọ̀yà ní ìsìn. Bàbá Afenifere náà lọ háyà wọ́n náà fẹ́ fojú ọba sá gbolẹ̀, wọ́n ló kọjá ààyè rẹ̀. Wọ́n nígbà tí ó ṣe spíkà táwọn jẹ́
deputy speaker wọ́n ní ó lo owó táìmù ẹ̀ ó lo ààyè rẹ̀ wọ́n nígbà táwọn aṣòfin sì ti fọwọ́ sáwọn báyìí pé àwọn nìkan wàá mọ̀ bá iṣẹ́ lọ wọ́n ní kí ló wá dé tí ó ń forí jánu tó fẹ́ forí sọ ògiri pé bí ẹ̀yin bá forí sàpáta ìmọ̀ fọ́tútù ni òkò sì kìí sì ṣe kó mọ́ wípé kó sọ́ra rẹ̀ wọ́n ti wá kàn sí bàbá Fẹ́mi Fálànà wọ́n ní ẹ wá bá òun ṣe kìíní bẹ́ẹ̀ náà ni àwọn amòfin náà ń kì mẹ́sàn-án mẹ́wàá pé ẹ̀yìn rẹ̀ láwà mọ́ ní ó dáa wọ́n tún wá fi tó ẹ̀yìn tiwa létí kí ló ṣẹlẹ̀ gangan ẹgbọ́n mo kó mo rò lónìí náà ni kò ní dọ̀la àdébẹ̀ àfi tó yín létí bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ́ẹ̀ á wà délé ìgbìmọ̀ asòfin àgbà lọ́dọ̀ bọ̀dá akpabio apá àdọ̀dọ̀ wọn ọ̀rọ̀ sì ń já rìnrìn yìí ó ti wá ń lékè kàǹsíò ànálámú wá fún yín pé ìyàwó bọ̀dá akpabio náà jáde wọ́n sọ̀rọ̀ wọn náà ti wá sù Natasha ní ìsìn wọ́n ní ìwọ nìkan kọ́ ló mọ sùúsù wọ́n láwọn náà sù ẹ̀ túmọ̀ ẹni pé wọ́n ti gbé lọ ilé ẹjọ́ báyìí 250 billion kílómi náà sọ 250 billion mo ní wọ́n kàn sáà ń pe billion mo ní àwọn agbẹjọ́rò gan tán fẹ́ lò tán bá gbọ́ pé 250 billion ni ó sù èèyàn sáwọn gan ò ní kówó ẹjọ́ wọn ní gbówólé owó ẹjọ́ wọn sáà ní yín tàrífù wọn òkè 250 billion naira ló lóun ó gbà lọ́wọ́ Natasha náà ti wá dá lóhùn wípé kí ló kàn ń bẹ̀ afẹ̀sùn kan ọkọ rẹ̀ o mọ̀ bóyá ò tí rẹ̀ rí ò tí rí nǹkan kan sáré gbèsè ọkọ rẹ̀ lẹ́yìn ó jẹ́rìí ìjókòó jẹ́ ẹ̀rí wà ńlẹ̀ ó lẹ́rìí ẹ̀rí wà ńlẹ̀ bí ìbámu pé bóun bá bẹ̀rẹ̀ sí kó síta nísìn pé yóò jó lọ́wọ́ o pé gbogbo ohun tó bá sì wà jó lọ́wọ́ nísìn tóun ò tí kẹ́rì jáde kórè fi lélẹ̀ o ká tó sọ̀rọ̀ ká tó wí làwọn èèyàn náà bá dá sí obìnrin dá sí ọkùnrin dá sí ọmọdé dá sí àgbà dá sí àwọn tó dá sí. àmú gbogbo fúnra àwọn tó dá sí àmú wá fún yín lónìí o ṣùgbọ́n eléyìí tán ọmọ Nàìjíríà wá dá sí ló wá ga jù ó mú ní àṣeélẹ̀ làbọ̀ àbá o kò sí àṣegbé má àṣepamọ́ lókù náà ọmọ Nàìjíríà náà bá túlé tọ́ bòkù lójú kì í ṣe túlé mọ́ bí ọbẹ̀ gbẹ́dùn o mọ́ mi tí wọ́n fi kí mi túlé wọ́n tọ́ bòkù lójú ni o tí àpabì òrópò ń ṣe pamọ́ wọn lókù tó sin ẹsẹ̀ rẹ̀ wá ń ta láti ọdún 4 sẹ́yìn mo ní àwọn èèyàn tún lọ tú ta àwọn ọmọ Nàìjíríà àwọn ìgbàgbé nǹkan o tẹ́ ẹ bá rí fọ́nrán ibi tí ọ̀gá NDCC nígbà náà Niger Delta kìíní tán dálẹ̀ ọ̀gá àwọn obìnrin ni tẹ́ ẹ bá rí tí ó bá Akpabio fà lọ́dún 4 sẹ́yìn mínísítà l'Akpabio ńgbà náà ń tó bá fà òun rìn kì í ṣe kékeré o mínísítà fún Niger Delta l'Akpabio ńgbà náà ìmọ̀ pé bẹ́ẹ̀ náà lòun náà ti wá àsán tí ń fẹ̀sùn kan ti pẹ́ tí yóò sọ pé òun gbá Akpabio létí ó lòun là ń fọ̀tí wípé ó fẹ́ máa fi lọ́hun ó fẹ́ máa ṣàṣùṣẹ́ wà lòun wò pé ó nígbà tí ó sì wà sọ̀rọ̀ ó níṣẹ́ ló tún tẹnu bá relationship òun ti lọ́kọ 4 òun ti lòun wá wò pé kí la gbé kí la jù à ń bọ́ sọ̀rọ̀ wípé o ò fóun láàyè lórí ọ̀rọ̀ Niger Delta òun fẹ̀sùn pé òun náwó wọ́n mọ̀ rán àwọn agbófinró kan rí mú lé ọpẹ́lọpẹ́ Wike mo rí Wike ó sanra dáadáa mo ní ọdún 4 sẹ́yìn Wike ṣe wá dà báyìí ó dá amúnibú ni ẹran ọ̀ṣọ́ kámọ̀ ìyá abúnibú ni ẹran ọ̀ṣọ́ àyàmọ̀ ìyá abúnibú ni ẹran ọ̀ṣọ́ fi Wike lẹ̀ fi bí Wike ṣe rí lẹ̀ ṣùgbọ́n àmúkúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ wá fún yóò bẹ́ẹ̀ náà ni sẹ́nitọ́ Kingibe Ìrètí náà dá sí ẹ ti mọ̀ wọ́n tán aṣojú mòfin ní Capital Territory l'Àbújá àwọn méjì náà ló di Àbújá mú aṣòfin ẹyọ kan ló wá láti bẹ̀ mínísítà ẹyọ kan ló wà ń bẹ̀ ṣùgbọ́n mínísítà lẹ́nu dáadáa toró náà ni ó mọ̀ sí bí gọ́vnà ó náà ló ń délé de ààrẹ Tinubu ń bẹ̀ gẹ́gẹ́ bí gómìnà Àbújá ò ní gómìnà o ẹ mọ́ sí gbọ́ ṣùgbọ́n mínísítà rẹ̀ ni mọ́ sí bí gómìnà wọ́n fojú ara wọn hàn èèmọ̀ ńgbà náà ìyẹn àǹtí Ìrètí àti Wike ṣùgbọ́n wọ́n ní gbà yẹn wọ́n ní Natasha gbèsè àǹtí Ìrètí lẹ́yìn ṣùgbọ́n gbà táǹtí Ìrètí ó gbẹnu sí máìkì ní ìsìn wọ́n mọ̀ ń bú Natasha ni wọ́n ní Natasha nínú àwọn obìnrin 4 tán wà nílé ìgbìmọ̀ asòfin wọ́n ní Natasha burú wọ́n ní kò jẹ́ kàn gbọ́ sí àwọn mú bí ọmọ ni ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà wàá dàbò wọn gbàgbós lọ́tún lọ́sì wípé ń tà ń sọ fún yín lélẹ̀ bóbìnrin bá bímọ láàrin jà ra àwọn abiyamọ yòókù tán tú ìrò wọn àfẹ́ mọ̀ bóyá àwọn wọ tẹ́tàn ra abiyamọ yòókù tán máa tú ìrò
àwọn ìyá wa máa ń wọ skẹ́ẹ̀tì o kì í sáwọn ọmọ òde ìsìn yìí o àwọn ò lè túrò sọ́n ti ẹ̀ ń wọ̀rọ̀ kiri tán túrò báyìí tó yẹ pé skẹ́ẹ̀tì nìkan sinmi nìkan ní òkú ń di wọn tán sì ràdàbò ẹni tó bímọ láàrin ìjà wọ́n sì gbẹ̀bí ẹ̀ ń bẹ̀ wọ́n sì dáàbòbò wọn ní jẹ́ kí àwọn èèyàn rí òwò ẹ̀. mo ní obìnrin máa ń gbèsè obìnrin lẹ́yìn ni ṣùgbọ́n láyé ìsìn tó yẹ kíró àwọn ìyá ìmọ̀ jẹ Natasha lẹ́sẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn náà wá ń pàkíyèsí mi sí pé ó ṣeé ṣe kó yẹ pé Natasha náà ní lọ́wọ́ ọmọ ní ó dá gbogbo ẹ̀ náà lájọ mójútó lónìí àmú gbogbo fọ́nrán wọn wá fún yín pátápátá porogodo gbogbo àwọn tó sọ̀rọ̀ ẹni tó tẹnubá Natasha àti ẹni tó gbèsè lẹ́yìn àti ẹni tó ti fi rú ẹ̀sùn yẹn kan akpabio náà rí àmú fọ́nrán rẹ̀ wá lónìí náà ni wọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ síyàwó akpabio gbogbo ẹ̀ sá àmú afúnyín lónìí náà ni kò ní dọ́là bá bá pò ń bẹ̀ tí wọ́n á dé ọ̀dọ̀ El-Rufai níbi tí ìkan nínú àwọn sínétọ̀ àná Sani Shehu ẹ̀mọ̀ dáadáa òun náà bá jáde ó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ mo ní aláàfin wọn pàwọn ẹ̀dẹ́ ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ó ní ẹmọ́ dá El-Rufai lóhùn ó ní àfẹ́mí ó lòun ló ń pa El-Rufai lọ ó ní APC gbé àwọn èèyàn dìde pé kán lè bẹ El-Rufai wá báyìí ó ní kì í ṣe èèyàn kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta kì í ṣe mẹ́rin tán gbé dìde ó ní ṣùgbọ́n El-Rufai ó ń forí jánu kiri ó sàfà kékọ́rí ó ní ṣé ààrẹ Tinubu ni ó wà dìde wá bẹ̀ ọ́ ó sàsọ gbogbo ẹ̀ mọ́ra wọn mo ló ga o mo làwa ti sọ pé àfi wọn pa àwọn ẹ̀dẹ́ àmọ́ fún yín gbogbo tó sọ lónìí náà ni kò ní dọ̀la bẹ́ẹ̀ náà ni àdé USA níbi tá a ti gbọ́ wípé Zelensky ìyẹn tó jẹ́ president wọn ní Ukraine Trump wí invite ẹ̀ kó wá tẹ́ ẹ bá rí ní tó ṣẹlẹ̀ wọ́n fẹ́ẹ́ tọwọ́ bọra wọn lójú àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọn ò dúró parí ìpàdé o wọ́n ní kó kúrò kó jáde wọ́n ní kó jáde kúrò ní White House pé ó ti tó bá náà pé if you want to, you can leave now. wọ́n ní làwọn kan bá bẹ̀rẹ̀ sí bú Zelensky ṣùgbọ́n àwọn kan ti wá dẹnu kọ Trump báyìí wọ́n ní àríṣeláríkà àríkà bàbá àrìgún wọ́n ní gbogbo wọ́n ní búlì ní Trump wọ́n ní torí níwájú kámẹ́rà pé só ti gbàgbé kámẹ́rà wà ńbẹ̀ ni òun àti igbákejì rẹ̀ tẹ́ bá rí wọ́n ti ju Ọ̀gbẹ́ni sáàrin Ọ̀gbẹ́ni yóò sì gbóyìnbó púpọ̀ ṣùgbọ́n tátàtà tó gbọ́ náà ó sáà gbìyànjú ó sọ wọ́n rò páwọn ó tọwọ́ bọ ọwọ́ rẹ̀ bọ́ sọ lọ ni wọ́n rò páwọn ó rí mú dáadáa ṣùgbọ́n wọ́n ní tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ ní tó wà lẹ́yìn rẹ̀ á mú wa fún yín lónìí wọ́n ní èyí Putin náà ní Russia ó ti ganú lẹ̀ síbì kan wípé èyí náà máa sign peace deal ká ní kí Ọ̀gbẹ́ni wá sign represent kìíní ẹ̀ dáadáa ẹ máa dúró sóò tó ti lose ta wa ẹ máa dúró àwọn èèyàn tó ti kú ní orílẹ̀-èdè wọn nígbà tí ogun invasion burúkú ìbẹ̀rẹ̀ ẹ máa dúró àwọn èèyàn tó ti kú kó kàn wá débàn kó sì yíìd kó kàn wá ẹ wá fẹ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ lo bójúbójú fún lóòótọ́ èèyàn kú púpọ̀ wá láti ń gbàdúrà wípé kókún tètè tán bẹ́ẹ̀ ṣùgbọ́n okun ti jà wọ́n ó ti jà wọ́n rẹ̀ di wọ́n sì èèyàn sì pọ̀ tó ti kú ìdí èyí ẹ sọ̀tún sòsì wọ́n bàbí kan jẹ́ ni wọ́n ní wọ́n disappoint Putin torí òun àti Trump ọ̀rọ̀ wọn wọ̀ wọ́n sì ní wọ́n ní gan ẹja sọ gbogbo ẹ̀ nínú àpéjọpọ̀ ọ̀rọ̀ yìí bàbá bá kó mẹ́wàá dé lọ́rin o níbi tá a ti gbọ́ tó sọ pé ìjàmbá kan tún ṣẹlẹ̀ o explosion wọ́n ní táǹkà epo tún gbiná wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bá lọ mo sọ fún yín lọ́jọ́ sí mo ní mi ìtún ń bọ̀ ẹ̀ ń wò mí bí ẹni wípé Ọ̀gbẹ́ni Bobby sóhun wíìsì Nàìjíríà báàdì ni mi ò wíìsì Nàìjíríà báàdì one thing about Nàìjíríà ni wípé wọ́n ń káràmọ́ ẹ̀mí èèyàn ẹlẹ́ẹ̀kejì wọn kì í lo ìjàmbá tó bá ṣẹlẹ̀ wọn kì í lò láti fi improve kó mọ̀ bá wọn kì í lò láti fi improve láti dènà kírú ẹ̀ tún ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú wọn máa ń wò ràn ni ẹlẹ́ẹ̀kẹta wọn láìkan máa bára wọn kẹ́dùn gan Nàìjíríà wọn á tún bá àwọn eléyìí kẹ́dùn náà báyìí àwa amọ̀bòyá ń lò ní ọ̀rọ̀ náà ọ̀rọ̀ táǹkà yìí ẹ mọ iye ìgbà tí táǹkà ìjọba ti gbé gbèsè díẹ̀ o wọ́n láwọn ò ní jẹ́ káwọn táǹkà rìn mọ́ wọ́n ṣe kinní kan síbẹ̀ náà táǹkà ló tún ti gbiná yìí o ìbí ò tún ṣẹlẹ̀ ẹni kí n mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ kò ní kàn wá kò ní kàn yín ni àwọn oníṣẹ́ ẹbí ń tẹ̀ wájú wọ́n lé àlékún agbára náà ń wà lọ́dọ̀ tèmi eléyìí ti kọjá ojú lásán o èmi náà ìbá wọn sọ tẹ́lẹ̀ pé kí ni
negligence ni kíní kan nìṣùgbọ́n eléyìí ti kọjá rẹ̀ lójú lọ́dọ̀ tèmi o ó ti kọjá bẹ́ẹ̀ o ẹ̀wọ̀n bínú ẹ̀yìn ọ̀mọ̀wé mọ́ ọ̀pẹ́ ẹ̀ nígbà ẹ̀ mọ̀ wò pé ọba bọ́bí síwọ̀ náà ti ẹ̀wọ̀n bìrì gbogbo kíní ṣùgbọ́n ti Nàìjíríà yìí ti pọ̀ jù lójoojúmọ́ ìjàǹbàṣá wọn sì ní lo eléyìí tó ti ṣẹlẹ̀ láti fi ṣe case study kí mi ìmọ̀ bá ṣẹlẹ̀ mọ́ túmọ̀ ẹ̀ ní pé wọ́n hànà ní ẹ̀mí bó bá ṣẹlẹ̀ náà àwọn ó kẹ́dùn ẹ̀ àwọn ó move on wọ́n mọ bá ṣe ń sáré move on ní Nàìjíríà Ọlọ́run ní jẹ́ kán move on lórí ọ̀rọ̀ wa o ó dá àwà kó ń bẹ́ẹ̀ ní ìsìn àwà dé kóòtù kan kóòtù ECOWAS níbi tá a ti gbọ́ wípé ẹjọ́ kan tí àwọn ẹbí Abíọ́lá pàápàá jùlọ ìyàwó wọn Kudirat Abíọ́lá náà dolóògbé látàrí gbogbo wàhálà tí Babangida dá sí wọn lọ́rùn lórí ọ̀rọ̀ June 12 tó náà já fọpọ wọn ńgbà náà wọ́n á gbẹ́jọ́ lọ ECOWAS mi ò tí ẹ̀mọ̀ pẹ́jọ́ wà nílé ẹjọ́ wọ́n ti wá dẹ ẹjọ́ náà nù o làwọn èèyàn bá pariwo wípé ṣé Babangida ọwọ́ rẹ̀ ló tún wà ń bẹ̀ àbí bó ló ṣe jẹ́ ṣùgbọ́n àlàyé wà lórí ẹ̀ kí ni ECOWAS sọ kí ló dé kí náà rí lọ́bẹ̀ tán fi gàrò ọwọ́ àti wípé kì í ṣẹjọ́ tí wọ́n nìkan náà dànù wọ́n da ẹjọ́ ìjọba náà nù torí ìjọba náà ń gbé ẹjọ́ lòdì sí àwọn tó gbẹ́jọ́ lọ wípé kàn da ẹjọ́ yẹn nù pé wọ́n wá ń fẹ̀sùn kan ilé ẹjọ́ yẹn pé wọ́n ní jurisdiction à ń bọ̀ ń bẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí náà ni kò ní dọ́là bá kú òun bẹ́ẹ̀ àní pẹ́ púpọ̀ lórí àkórí ìròyìn ká lè tètè múṣẹ́ṣe láàpò torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ kan náà ni ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ. bàbá kú òun bẹ́ẹ̀ eléyìí ká mọ̀ fi kásẹ̀ gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí á dé Rivers State á fún yín lọ́bẹ̀tì lórí ọ̀rọ̀ tí tó ń jà rìnrìn ń bẹ̀ àti bí ìdájọ́ ilé ẹjọ́ ṣe wá látànà tí Wike náà sì ń gara tí ẹ̀gbọ́n pé Wike tún ti lọ bẹ̀ ó ti lọ sípínlẹ̀ yẹn láti àná yẹn báyìí bẹ́ẹ̀ náà la gbọ́ tó tún ní tí Fubara bá tún èrò ara rẹ̀ pa tó tètè retrace step ẹ̀ pé odò tó bá gbàgbé orísun rẹ̀ ni wọ́n gbẹ póun ni orísun Fubara pé ó sì ti gbàgbé orísun rẹ̀ torí ẹ̀ ló ṣe fẹ́ gbẹ pé tó bá tètè retrace step ẹ̀ pé òun lè bá àwọn lawmaker sọ̀rọ̀ pé wọ́n lè máa impeach ẹ̀ torí ẹ̀sùn tó dá wọ́n ní ó wà impeachable túmọ̀ ẹ̀ ní pé wọ́n lè sáàkì ẹ̀ wọ́n lè impeach ẹ̀ ṣùgbọ́n impeachment náà kì í lọ bọ̀rọ̀ wá àwọn àgbẹ̀ rẹ̀ lónìí kí ló tún ṣẹlẹ̀ pẹ̀lú àwọn local government àwọn tí àwọn assembly àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tí Fubara tó wọ́gilé 27 wọn tán tẹ̀lé Wike àwọn náà tí kóòtù ti wá dá wọn padà báyìí pé ojúlówó sì ni wọ́n ti gbà tí high court bá dá ẹjọ́ wọn torí ẹjọ́ ti wà ní high court Fubara ló sì gbé lọ wípé àwọn eléyìí wọ́n ti cross carpet kúrò ní ẹgbẹ́ PDP wọ́n ti bọ́ sí APC díàfọ̀ wọ́n ti lù sí síìtì wọn ṣùgbọ́n ilé ẹjọ́ Supreme Court ní ọ̀ǹtì gbà àwọn èèyàn máa ń gbàgbé clause yẹn wọ́n ti wọ́gilé wọ́n ti sọ pé káwọn yẹn padà òótọ́ ni ṣùgbọ́n clause wà mẹ́ condition terms and condition wípé ẹjọ́ wọn sì wà nílé ẹjọ́ gíga ó dìgbà táwọn yẹn bá dá ẹjọ́ yẹn tán so ibi tí Fubara ọ̀nà àbáyọ kan ojú ọ̀nà kan tó sì nínú ṣùgbọ́n wọ́n fa kéèsì tí ó pọ̀ lórí ìyún á fún yín lọ́pdẹ̀tì lórí ẹ̀ bóyá Fubara ó wà retrace step ẹ̀ bóyá yóò wà á bá Wike parí ìjà bóyá kò ní bá parí ìjà yóò lé tí ò bá parí ìjà torí gbogbo owó oṣù àti gbogbo ẹ̀mùlúmẹ́ǹtì tí ó tọ́ sáwọn aṣòfin tí wọ́n tẹ̀lé Wike kò san fún wọn láti jọ yìí ibo ni ó ti rí tá a sì tán sì ti ná owó bọ́jẹ̀tì 2024 tán gbogbo 2024 wọn gbà nǹkan kan bá a ṣe gbọ́. ó dá ẹbí láàrin mọ́ náà àwọn àkórí ìròyìn ní pápá ẹja sọdá sínú abala tí wọ́n kan abala sáná wọlé ó yá ṣẹ́tì rẹ́dì ó ẹ mọ̀ ọ̀pẹ ti rẹ́dì ó yá ẹ fọ́ọ̀mù curve díẹ̀ ẹ mú kàn jẹ́ kó jẹ́ line ẹ jẹ́ kó curve díẹ̀ ẹ súnmọ́ ara ìsáfárá ó yá ẹ ṣe cheese ẹ ṣe mú sí ẹ bá lè ṣe yàbá ó ṣe yàbá ẹ bá lè sòsòdì kó sòsòdì ẹ bá lè sòyìnbó ẹ sòyìnbó ẹ bá lè ṣe kétu ẹ ṣe kétu my 12 náà wà ń bẹ mo ṣe ọlọ́sà gbogbo ń gbé bí tẹ́ bá ń gbé àdúgbò tẹ́ bá ń gbé ọjọ́ ta ẹ ṣe ó yá o ẹ ti ṣe tán mo ti tan flash mi o pàkà mo ti yà yín. This is our first picture in the new month fọ́tò ayọ̀ náà ni ó jẹ́ kò ní di fọ́tò ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́ láti Olódùmarè nínú abala ti sánáwọlé lónìí alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mú gbọ́n bẹ́ẹ̀ já sáré dẹ́kọ̀
níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ológun ilẹ̀ Nàìjíríà wọ́n ní wọ́n ti gba cantonment lọ ní Ìkẹjà, wọ́n ní wọ́n sì ti tún orúkọ rẹ̀ yí padà, Ọ̀pápá ti parada báyìí. Wọ́n ní ẹ mọ̀ pé ní Ìkẹjà cantonment ó dà pé ọmọ Ìgbò kan náà fi ń pè tẹ́lẹ̀, wọ́n ní ó ti di TA Lágbájá cantonment. Kì í ṣe Lágbájá olórin o, Lágbájá bàbá Lágbájá tó jẹ́ Chief of Army Staff olóògbé Lágbájá, ẹ ti rántí wọn tán kú láìpẹ́ yìí nínú ọdún tó kọjá yìí náà ni. Wọ́n ní orúkọ yẹn náà mọ̀ jẹ́ báyìí, bẹ́ẹ̀ náà ni Sanwó-Olú wà ń bẹ̀. Ẹ jẹ́ àtẹ̀sílẹ̀ agbára ká fojú ara wa rí ká sì fi ti ara wa gbọ́. Wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mọ́ o, pé wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé lórúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀ mọ́, wọ́n ní orúkọ ti yí padà. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára pápá àròjọ Mùsùlùkùn. General, for his love and sacrifice for our fatherland. 9 brigades was one rallying point for us all, and it has continued to be so. So I'm happy that it has been named after one of our own, and we really appreciate that. And again, a reminder to all of us living that what you do follows you after you. And this is a typical example that when you do well and you do well and make that difference, people will always appreciate you. Our Labaski, as I call him, remains one great hero in our minds and will ever remain that in this country. This cantonment has long been a symbol of courage. It's been a symbol of discipline and patriotism. It has been home to thousands of brave men and women who have defended our sovereignty with their lives. It has witnessed moments of triumph, resilience, and sacrifice. And therefore, the renaming it after Lieutenant General Lagbaja is a fitting tribute to a leader, a gentleman, and an officer whose life embodied all of these values. Ó dá rẹ̀ ti rí ẹ nínú ìròyìn sánáwọlé mi ibẹ̀ láti gbọ́ tó sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re faction àti Adébánjọ tán dolóògbé láìpẹ́ yìí ẹmọ̀ kan ti fi ẹlòmíì jẹ́ Ọba Ọláìtàn àwọn náà gbapò wọn náà àwọn kan wá ń gbémú láti UK, àwọn ẹgbẹ́ wọn kan àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ń gbémú láti UK àti US. Wọ́n ní Afẹ́nifẹ́re ti faction bàbá Adébánjọ wọ́n ní wọ́n ti wá dìsónù wọn báyìí pé àwọn ò mọ̀ wọn rí o, àkùkọ ti kọ lẹ́ẹ̀mẹ́ta bó ṣe kọ́ nu Bíbélì náà nù nígbà tí Pétérù lóhun ọmọ Jésù rí, àkùkọ kọ ó wá sunkún kíkorò. Wọ́n ní àwọn náà ti dìnnà. Wọ́n ní faction Pan Yorùbá socio-political group Afẹ́nifẹ́re wọ́n ní wọ́n ti dismiss ọ̀rọ̀ kan tí wọ́n fi léde pẹ̀lú àwọn kan tí wọ́n claim pé ọmọ organisation yẹn làwọn wà ní UK, àwọn lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re tán dálẹ̀ ní UK, pé àwọn kan náà ní United States of America pé tán kóra wọn jọ ní UK àti America tán ní ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re làwọn ò gba ẹni tí wọ́n fi jẹ olórí àwọn ní ìsinyìí o, àwọn òṣèkínní kan ọjọ́ sátidé ìní gangan ni wọ́n fi ìròyìn léde o tó jẹ́ wípé chairman àwọn gúrùpù wọn Babátúndé Zainab ti UK àti Dr. Dúrójayé Akíndútìrè USA ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ wípé àwọn reject Ọba Ọládìpọ̀ Ọláìtàn gẹ́gẹ́ bí association leader wọn. Ṣùgbọ́n gbàlẹ̀ ó fi mọ́ àwọn tAfẹ́nifẹ́re náà àwọn agbẹnusọ wọ́n fèsì Secretary for the Diaspora Adébáyọ̀ Adénẹ́kàn àti National Publicity Secretary Justice Faloye wọ́n ní àwọn ní tAfẹ́nifẹ́re wọ́n láwọn rí publication kan táwọn kan fi léde wípé àwọn ò gbà tí Ọba Ọláìtàn Ọládìpọ̀ wọ́n wá dá wọn lóhùn. Wọ́n ní the attention of Afenifere has been drawn to a statement issued by some people masquerading as wọ́n léegun ni wọ́n náà ń pasọ́ bojú, wọ́n ti gbàgbé pé aṣọ òkèlè tẹ́ḿpìlì ti fàya, pé àwọn ò mọ̀ wọ́n rí, pé àwọn ò mọ̀ àwọn tí ń sọ̀rọ̀, wọ́n náà wà ní UK àti US, wọ́n náà masquerade. Wọ́n ní for the record, wọ́n ní for those signed the statement were expelled from Afenifere more than 2 years ago and do not represent Afenifere in the US and UK. Wọ́n láwọn tó sọ̀rọ̀ yẹn wọ́n ní wọ́n ti lé wọn kúrò ní ẹgbẹ́ Afenifere ní ọdún méjì sẹ́yìn. Wọ́n ní lóòótọ́ wọ́n ló fojú hàn gbangba wípé èdè tí wọ́n fi kọ ọ̀rọ̀ tán fi síta wọ́n ní ó ti fi hàn wípé kò kìí ṣe láti ọ̀dọ̀ àwọn Afenifere àwọn táwọn mọ̀ tó jáde látara àwọn ọmọ ọkọ. Wọ́n ní èdè yẹn ò jọ èdè ọmọ ọkọ, wípé àwọn mọ àwọn tí ó jẹ́ head of Afenifere láwọn branches America àti UK. Wọ́n wá sọ wípé chairman àti secretary Afenifere ní USA
gangan lélẹ̀ wọn láwọn tán mọ̀ rí Professor Sikiru Fada Iro àti Mr David Adenekan wọ́n wá sọ wọn láwọn tán mọ̀ gangan nù wọ́n ní ti UK náà wá jẹ́ Mr Seyi Adefisan àti Professor Seun Akolade wọ́n náà ọmọ ọkọ̀nù tán mọ̀ wọ́n ní àwọn tó sọ̀rọ̀ yẹn wọ́n náà ò dán mọ̀mọ́ wọ́n ní these are respected and polished men leading Afenifere in the US and UK diaspora wọ́n ní gbogbo statement tàbí ròyìn tàbí ìkéde téèyàn míì bá ṣe lẹ́yìn wọn wọ́n ní fáò wọ́n láwọn àwọn ò gbọ́fèé àwọn ò tiẹ̀ gbọ́ wọn ẹ̀yìn abọ́ná ní àgbàdo sí o wọ́n wá sọ wọ́n ní more than 3 years ago ó ti lé lọ́dún mẹ́ta tí ọba Ọláìtàn tí wọ́n ti appoint wọn gẹ́gẹ́ bí deputy leader fún Afẹ́nifẹ́re wọ́n ní pa Fáṣọ̀rántì wọ́n náà appoint wọn ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé ti pa Adébánjọ ni àwọn wá ṣe ẹjẹ́ nkàlẹ́bù ó lè yẹ wọ́n ní more than 3 years ago ọba Ọláìtàn was appointed a substantive deputy leader of Afenifere by Pa Fáṣọ̀rántì, the former leader àwọn náà fi former sí of Afenifere, and he performed creditably under the late leader Pa Adébánjọ. Ọ̀rọ̀ àwọn Afenifere ṣe yé mi ni o ọ̀rọ̀ wọn ṣe yé mi ni o so ìtumọ̀ rẹ̀ ni pé faction méjì táwa ń wò yẹn àwọn méjèèjì ò gbà pé faction wà ìkọ̀kan nù wọ́n gbà wípé àwọn gangan lójúlówó irú ti Pa Adébánjọ ní ìsìn wọn gbà wípé ti Pa Fáṣọ̀rántì sì wà wọ́n tán sọ ni pé Pa Fáṣọ̀rántì wọ́n ti rìtáyà pé Pa Adébánjọ gangan ni olórí àwọn tí bí sì sọ wípé Pa Fáṣọ̀rántì ò yìí rìtáyà ẹ mọ́ fẹnu rìtáyà mi ẹ rí wípé àárín wọn òkò sáwọn tẹnu wọn òkò yìí náà fẹ́ represent Yorùbá àwùtá láìwí ọmọ Afẹ́nifẹ́re youth leader àbí president ó sì wà ní àhámọ́ àti ìgbọ́n kankan wọ́n ń jà sórí leader or no leader. Yorùbá abájọ ẹni agbójú òkun lé òjáyọ àgbà Yorùbá sì ti move on àwa tiẹ̀ ti gbọ́n àwa new generation Yorùbá ti gbọ́n nísìn wọ́n náà wá ń bẹ ẹ̀yin public wọ́n ní kẹ́ ẹ mọ́ dáhùn o ẹ mọ́ gbọ́ràn sí wọn lẹ́nu o wọ́n ní any statement signed by Dr. Dúrójayé Akíndùtìrẹ àti engineer Babátúndé Senab wọ́n ní kẹ́ ẹ trash ẹ̀ sí dustbin wọ́n ní kẹ́ ẹ dànù sílé ìyàgbẹ́ ó dá o ìròyìn làwọn àkà ó dá ilé ìtàwọn fi kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ nínú abala àti sanáwọlé ó náà ní tí a ṣe kẹ́yìn fún ìyá wa gangan ìyá Yorùbá ìyàwó bàbá wa Professor Banji Akíntóyè tó ń rebi àgbà ń rè á wá fi hàn yín bí gbogbo rẹ̀ ṣe lọ ní pápápá ẹ bá ń tẹ̀ sí àròjọ́ mùsùlùkù bàbá paradé á wà mọ́ gbé ohun àwọn èèyàn wa sókè nù abala àwọn olólùfẹ́ wa nù abala comment section ó yá ẹ bá ń tẹ̀ sí ilé agbára. ìlú wo ló wà yìí ṣe ìpínlẹ̀ Kwara nìyẹn àká kábíyèsí Ebenezer ọ̀pọ̀lárin kábíyèsí akéyí káàbọ̀ mo ṣe àwọn ìpè àwọn ọkọ̀ tí mò ń dà ó tún fẹ́ yàtọ̀ sí ọ̀dọ̀ wa bí akéyí káàbọ̀ lágbàlọ́wọ́ Ọlọ́run ẹ̀ẹ́gúnlẹ̀ láyọ̀ tẹ́ bá padà sí ìpínlẹ̀ Kwara lọ́hùn àwọn kábíyèsí sì pọ̀ bí wọ́n bá ti ń pa lóko wọn bẹ́ẹ̀ náà lá máa kí wọn dáadáa. kábíyèsí olóṣìn ti lu sí bàbá Saliu ọba Saliu ajáyé náà pé ẹ̀ka àwòsà. wọ́n ní kábíyèsí tí adákọ̀ náà ní ti chairman national council ní ìpínlẹ̀ Kwara náà bí akíyí káàbọ̀sá ohun adápẹ́ lórí ẹ̀jẹ̀ dára wọn lọ lágbá lọ́wọ́ Ọlọ́run ìtẹ́ òní kóná mọ́ yín lára ìlú òsì lè dàrú lásìkò tí yín ewu yóò máa kébi pé yóò máa kébi ọmọ èèyàn yóò máa fọhùn bí ọmọ èèyàn lásìkò tí yín kábíyèsí àti gbogbo orí adé lágbára lọ́wọ́ Ọlọ́run orí tó òní kóná mọ́ yín lára. pàṣẹ tó ń tẹ̀síwájú. bẹ́ẹ̀ náà mo tún náà pàdé láti máa kí sí gbèsè Ògúnsọ̀yà kábíyèsí Olúkẹrẹ ti ìlú Ìkẹrẹ àkábíyèsí ẹ káàbọ̀ àwọn ọba tó mọ ẹ. ó
ó dáa náà lẹ́tí rí yẹn káàbọ̀ padà o àyà bọ́bí sódìgbà tí wọ́n wá ń pè ọ́ ni bọ́bí jà yóò sáàsì mọ̀ pé wọ́n ló kàn ẹ̀yìn yẹn wa àyẹ̀wò àmọ́ gbé wa débẹ̀ nísìnyí nínú abala comment section, the first comment section in the new month of March. Ó yá àyà gbóhùn sókè. Ó dá o ẹja wọnú comment section lọ àti Yẹmí Ìgè lákòókò mú kọ́mẹ̀ntì wọ́n ní oh my god èyí ga o fún mi ní sìkìsìkì yìí ga o abẹ́ẹ̀ rí nǹkan wọ́n bú sẹ́rìn wọ́n ní ọkọ ọlọ́kọ ìyàwó oníyàwó abẹ́ẹ̀ rí ọ̀tọ̀ ní dáárán wọ́n rò ìsòfin nǹkan mìíràn ń ṣe at John Oyeniyi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Natasha wọ́n ní ó tó yé wa o wọ́n ní arákùnrin yẹn fẹ́ jẹ́ ń bẹ̀ ní o John Oyeniyi from Eastern Texas yọ̀ọ̀dà fún yàrá náà mọ̀ ó fẹ́ sàṣùṣẹ́wà rẹ̀ ni. At Akimolu Akisobo, Baba Mini, we enjoy you, bro. Go ahead with what you are doing. God Almighty will reward you. Hallelujah. Ìyá mi rí scat Àdìgún happy new month mọ́ mi wọ́n ní èèyà ẹ má sunkún mọ́ o lóṣèlú kì í sunkún wọ́n fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́. Àti pé wọ́n ní ṣe fún ará ìlú ni àbí fún ipò àbí àpò yín àsìkò ẹkún gbogbo yín di iwájú Ọlọ́run ẹ máa gbà pé Ọlọ́run nìkan ló ní agbára. Wọ́n tẹ lọ́ọ̀fù sí wa sálàm mo ti mọ̀ kàn fi sálàm sí peace unto you ní jẹ́bẹ̀ àlàáfíà fún gbogbo ilé bẹ́ẹ̀ náà ni at Ọ̀sẹ́lẹ̀yẹ Michael bàbá mi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní olórí ní ìlú Nàìjíríà wọ́n ní ọ̀rọ̀ yóò yọ wọ́n sílẹ̀ o lórí ọ̀rọ̀ àgbèrè wọ́n ní Yorùbá nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí a náà bá ṣòwò àgbèrè kí náà fẹ́ fi kún ọ̀pọ̀lọpọ̀ owó yín owó Nàìjíríà gbogbo wọn kó jẹ àgbèrè ní ọ̀pọ̀lọpọ̀ ń bá lọ jù. At Martin Adébọ̀wálé wọ́n ní akpabio must understand he is dealing with a lawyer and educated senator. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ́ọ̀yà mọ̀ ní gbogbo wọn akpabio náà ó mọ̀ pé ra ní lọ́ọ̀yà ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́ọ̀yà ní àkájọ wọn yanjú rẹ̀ jàre. At Adéríbigbé Felicia àwọn ní Ọ̀gbẹ́ni Bobby àti ayẹ́kú ètò kí Natasha kó tó gbégbá olóṣèlú ló ti present paper lọ sí House of Assembly lórí Àjàòkúta Channels TV ni mo ti wò years ago ẹ̀yìn náà ló bẹ̀rẹ̀ òṣèlú o tó tún ṣègbéyàwó akíkanjú obìnrin ni Natasha bí mo ṣe ń wò yẹn wọ́n kàn fẹ́ pa lẹ́nu mọ́ ni wọ́n sì ti gbàgbé pé wọ́n ń pààrùn mágogo lẹ́nu. At bàbá mi Richard Ìbídàpọ̀ wọ́n ní the battle between like and Wike lẹ́fẹ̀kọ̀ between Wike and Mubarak lẹ́kọ̀ ẹjọ́ ẹ mọ́ bá ń wo kíní dáadáa àmọ́ fàṣìṣe ṣe yẹ̀yẹ̀ ń bí ni mo ti bá yín correct ẹ̀ wọ́n ní the battle between Wike and Fubara have just started it's a season film wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọ́n bú ẹ̀rìn àti ìrìn kankan o ẹ̀rìn tí ilé ẹjọ́ gíga tán náà bá rí ìdájọ́ tán yọ gbolé àwọn ọmọ lẹ́gbìmọ̀ asòfin tí tán ń tẹ̀lé Wike tán bá lọ yọ wọ́n tí wọ́n bá wọn nù ṣùgbọ́n Fubara ó ní láti mórí ẹ̀ wálé díẹ̀ báyìí. bẹ́ẹ̀ náà ni at Joseph Oyekanmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby if I am in Akpabio's shoe I will surely do more than this woman Natasha is too beautiful than ara wọn rèé o that politician's way of life in Nigeria ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ Ọ̀gbẹ́ni Bobby who is fooling who òótọ́ ọ̀rọ̀ lẹ sọ bàbá mi ṣé ti ẹ̀rí láàrin àgbàlagbà méjì wọ́n ti má rí o wọ́n má rí o wọ́n lè fúnra wọ́n lè túṣu ara wọn ṣùgbọ́n kì í ṣe kó wá mọ́ torí pé ó wà ń pò kan kó ń fẹ́ mọ́ fi ní ẹni tí ò sí ń pò rẹ̀ lára ó kàn dàbí ọ̀gá ní ọ́fíìsì àtọmọṣẹ́ torí pé wọ́n ló ń san sálárì ẹ̀ kó tún wá fẹ́ mọ́ lògbòjú pé ọmọ bá sùn no tó bá gbà tán méjèèjì tó bá wọ̀ láàrin àwọn méjèèjì wọ́n jẹra wọn wọ́n sì panu mọ́ ẹni àgbàlagbà méjì mọ́ ni. bẹ́ẹ̀ náà ni at Rasheed Dairo wọ́n ní Akpabio should come out and defend himself not you coming and defend him we are all in Nigeria ìyàwó Akpabio náà ń bá wí wọ́n ní kó má defend ọkọ rẹ̀. at mọ́mí tí ò bad wọ́n ní Akpabio's wife is talking. This is not the first time Akpabio has been accused of doing this. She is in denial. Wake up, madam. Ìyàwó Akpabio náà ń bá wí wọ́n ló ń sùn ó ń hanrun ọkọ rẹ̀ ti jàdúlẹ̀ ní bus stop tó rò páwọn jọ wà. At Kudirat Ọláníyàn mọ́ mi ní jẹ́bẹ̀ wọ́n ní Wùmí kò wá justice fún Mohbad irọ́ ló pa o wọ́n ní kí ló pa Mohbad
kí Wùmí kó sọ inú ilé náà jọ wà tí Mohbad kú kò sọ òtítọ́. Yorùbá nation no going back now. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a, wọ́n gbé popcorn sí lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ náà ni at Sikiru Olúwaṣẹ́gun bá mi ní all we want in Yoruba land is total freedom, independent for Yoruba land. Yoruba nation no going back. At Olutosi Osunubi, bàbá mi ní Mrs. Wike is a judge of the appeal court, not Supreme Court. Please, well done. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a, ó dá ẹ ṣé o, wọ́n ti correct wa. Wá sọ wípé the Supreme Court ló ti ń ṣe adájọ́ ṣùgbọ́n wọ́n ní appeal court ni. Ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀ o, àmọ́ lóore. Bẹ́ẹ̀ náà ni at Toyin Nori wọ́n ní Délé Táíwò ló kọ eré bẹ̀rẹ̀ alárinrin àwádé o, ẹ jọ̀wọ́ tẹ́wọ́ gbàjọ ìgbàlódé ló nígbà ń lò ẹ gbà ẹ̀yin lẹ kọ́kọ́ gbà assignment wa ànánu. Délé Táíwò ló kọ. At Ahmed Akinlabi wọ́n ní General Bobby mo ti di general, ìbá general ni wọ́n ní ẹ kú iṣẹ́ ń bẹ o, ẹ ṣeun bàbá mi. Don't mind all Mohbad's family, they are all catching funds in it. Wunmi is having confidence for a DNA test now after Papa Lolo ẹ̀jẹ̀ Papa Lolo wọ́n ní wọ́n ti drain ẹ̀, wọ́n ní wọ́n á replace ẹ̀ pẹ̀lú tàdúrà. Yún ò yé mi o, wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. At Ìṣọ́adé bá mi ní akpabio fẹ́ fọ́ lẹ́nu, kí ni ń jẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ gba lẹ́sẹ̀ lẹ́nu. Wọ́n ní the guy na that anything goes, very corrupt man, ṣe money. Ó ga o. At Yamitina Parker wọ́n ní Natasha the senator, I believe her 100%. The EFCC chairman, I'm very proud of him. I observe the same policy at my work, at my job. No free gift. Bobby thanks a million for the very interesting update. Wọ́n tẹ love rẹpẹtẹ sí alárànbarà, wọ́n já òdòdó lé lórí, wọ́n bú sẹ́rìn. Yóò dáa fún yín, kísìsì wà láàrin ẹ̀rín yín. Mọ́mí yóò dáa fún yín, wọ́n ní wá yín tí o. Ẹ ń bá ti ń gba free gift tẹ́lẹ̀. Kó ti mọ̀ pé lọ́jọ́ kan òun ó gba nǹkan mọ́ free gift òun. Bẹ́ẹ̀ náà ni at Mosúnmọ́lá Olúwo ìyá mi nù, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mò ń jẹ́. Ọ̀rọ̀ àwọn amòfin orílẹ̀-èdè yẹn ó ti yẹ̀yẹ́ àwọn arúfin tí wọ́n pe ara wọn ní asòfin, gbogbo ẹ̀ náà àti kówó jẹ ni. Ọlọ́run jọ̀ọ́ bá wa gbé Yorùbá nation dé ní kíákíá. Ẹ ṣé ẹ kú ìròyìn ọlọ́mọ ìlú wa o, ẹ ṣé mọ́ mi yóò dáa fún yín. Mosúnmọ́lá Olúwo tèmi nìkan bó ṣe wọ́n pè mí nù. Ìyáwó Dorcas dúró dolú àtúnṣe wọ́n ní Sashina Piras ló kọ orin o. Bọ̀dà Délé Táíwò wọ́n ní ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn ní ọ̀rọ̀ Tinubu àwọn tọ́ọ̀gì rẹ̀. Ìbùkún ni fún ọmọ tí ń fi ọgbọ́n ṣe. Natasha kò lè sọ fún ọkọ rẹ̀. Kété tí akpabio sọ̀rọ̀ ìfẹ́ orí ẹ̀ pé gan ni from Providence, Rhode Island. Àwọn kan mọ̀ ń bú sí i. Wọ́n ní bí ó sì sọ fọ́kọ rẹ̀ wọ́n ní kò lóòótọ́, mo ní irọ́ ni. Practically tá a bá wù ká fira wa sínú sùn yẹn, obìnrin yìí tètè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn fọkùnrin. Ṣé ẹ tiẹ̀ wà aráwọ̀ ọkùnrin pàápàá jùlọ ọkùnrin Nàìjíríà tán bá tún sọrú nǹkan yẹn fún wa tán, ojú ẹ̀ la tún máa fi wò wọ́n. Ẹbí kan ṣẹlẹ̀ sí arábìnrin kan tí mo mọ̀ ṣọ́ọ̀ṣì wa ńgbà kan. Wọ́n ò lè rí ìbọn lé, wọ́n sì kó bá sùn, wọ́n sì fi ipá bá ìyàwó lò pọ̀. Wọ́n ní tí ò bá gbà wọ́n láwọn ó pa ọkọ rẹ̀. Ọkọ sì bẹ ìyàwó rẹ̀ pé jọ̀ọ́ gbà fún wọn. Wọ́n sì fipá bá lò pọ̀ níṣẹ́jú ọkọ. Ẹ jẹ́ mọ̀ wípé kò pé oṣù mẹ́ta ọkọ yìí ó fẹ́ kó lé síta, kò lé ìyàwó síta o, ṣùgbọ́n ó fìtínà ẹ̀ débi pé ojoojúmọ́ níyàwó ń ké ló ń wa ẹkún mu. Ó fi bú títí ìwọ aṣẹ́wó náà máa bọ́ ọ̀sùn, ìwọ náà gbèdìlẹ̀, ìwọ náà ń dún níbi tí wọ́n ti ń bá ẹ̀sùn, ìwọ náà. Àwọn yẹn sì mí ní ẹ̀, wọ́n gbé ìbọn sí lórí, wọ́n sì wá jalè owó, wọ́n débẹ̀ náà rí arẹwà tó rẹwà bí egbin. Wọ́n fowó lẹ̀ ni, àní bí ìgbà tán rán wọn wá lọ́jọ́ yẹn ni. Wọ́n fi owó lẹ̀, wọ́n mú nǹkan kan, wọ́n láwọn á pa. Wọ́n ní bóyá obìnrin yẹn náà dẹ̀ tàgẹ́ẹ̀tì wá already. Mọ́ bá ṣe lè toast ẹ̀ ẹni tó sì wà nílé ọkọ. Dọ́là ìgbà oṣù obìnrin yẹn ló kẹ́rù ẹ̀ kó nulẹ̀, òun ò ṣe mọ́.
àtbọ̀dá wa rẹ́mi iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Zul well organized than Nigeria kílẹ̀ rí wọ́n ní because when exposing a crime is treated as committing a crime bẹ́ẹ̀ ni ó wọ́n tó bá expose a crime ìwọ gan-an máa mú bí ẹbí criminal you are being ruled by criminals USA not a perfect country but USA we are the best country in the world. Start of golden age has just begun. God bless America. God bless President Trump. Ẹ sá kìlọ̀ fún Trump yín lórí ọ̀rọ̀ Ukraine. Ó ń kọjá ayé rẹ̀. Ẹ kìlọ̀ fún kẹ́ bá sòótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni at Isaac Agbetuyi bá mi dáadáa. Wọ́n ní I will advise we should allow Mohbad kan lọ sin without delay. His spirit is in pain. Erùpẹ̀ ní gbogbo ènìyàn. Wọ́n ní erùpẹ̀ ní gbogbo ènìyàn yóò sì padà sí. The case could continue. Let the command of God happen. Ká mọ̀ wò ó bóyá bàbá rẹ̀ ó gbọ́. Rọ́ bàbá ló wà báyìí. Nígbà tán náà ti ṣe DNA tiẹ̀. Bàbá ti ṣe DNA. Kí náà tún dúró dè. Kán fi erùpẹ̀ fún erùpẹ̀. Ó dá owó ẹjá pò ń bẹ́ẹ̀ ẹjá lọ sọ́dọ̀ at Àwùjọlá Olúṣọlá bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby ìjọba Nàìjíríà ní láti dá sí ọ̀rọ̀ ilẹ̀ Northerners not to distrust the education of the school children. They can tell all their Islamic schools to close, not government and private school. Gbọ́ tí Bauchi tún ti ṣe tiẹ̀ Bauchi tún ti ṣe tiẹ̀ nísìn ó yà mí lẹ́nu fáwọn èèyàn yìí o. At Falsat Garba wọ́n ní ibà rìn gẹ́nìgẹ́nì mú jẹ́yìn irú èèyàn bíi Olúkáyọ̀dé ṣọ̀wọ́n nínú ìṣèjọba Nàìjíríà wọ́n gbóríyìn fún wọn o ìwà ìtìjú gbáà ní Ọbaṣáwù ṣé ó jẹ́ oyè ìdílé ni tó fi kó èèyàn 4 jọ nínú ilé ìgbìmọ̀ asòfin kò tí ì kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ti Fubara tó fi àìní sùúrù kí ilé ẹjọ́ dájọ́ àwọn tó gàṣẹ̀ kó tó ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀ tí ó padà bẹ́yìn yọ tí Wike tún fi lẹ́nu ọ̀rọ̀ lé lórí ire o kọ́ mọ́ fi ṣe ẹ̀zàmpù àpẹẹrẹ ńlá ní ọ̀rọ̀ Fubara wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ́dà fún ìyàwó Falsat Garba. At Christiana Tolúwa làṣẹ Tolúwa náà ni ó ṣẹ wọ́n ní ibà yọjú wọlé ibà tíkúmíà tí kò yọ ẹkú ètò mò ń gbádùn ẹ̀yìn àti ṣóyìn o ṣùgbọ́n Yorùbá nation làwà fẹ́ báyìí o yóò dáa fún yín wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n jọbọ̀ kàn sí lẹ́gbẹ̀ẹ́ Yorùbá nation làwọn náà dúró tì àlọ́ náà mi òmìnira yìí náà ni nísàn kan náà akànnì ká mọ̀ fi àwọn akíndani dání ká mọ̀ fi wọ́n pawọ̀ ẹ̀dẹ́ ni. àtó lórí eyóge wọ́n ní a gbọ́ pé ìyàwó akpabio yarí ta ni ó ń yarí mọ́ lọ́wọ́ sí ó wà pẹ̀lú Natasha nígbà tí akpabio tí ó jẹ́ ọkọ rẹ̀ ń fi allegedly fẹ́ máa bá ìyàwó ẹni ẹlẹ́ni sùn that harassment allegedly yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ tí bá ń fi allegedly sí sùúrù ní ọ̀rọ̀ náà gbà oríṣiríṣi ọ̀bẹ ni à ń rí lọ́jọ́ kú erin wọ́n túmọ̀ wọ́n kọ Yorùbá wọ́n kéèbó wọ́n tún túmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yọ̀ọ̀dà fún yín wọ́n bú ẹ̀rín. At Christiana Tolúwa làṣẹ wọ́n ní òótọ́ kan kò sí lẹ́nu Wùmí ìyàwó Mohbad ọkọ rẹ̀ ti sàsọtẹ́lẹ̀ fún kó tó kú o ṣé lóòótọ́. At Ọlábọ̀dé Ọlájùwọ̀n wọ́n ní bàbá Mohbad ń jà nítorí ogún nítorí bàbá ń sọ wípé òkú Mohbad tẹ́ òun lọ́rùn ju ààyè rẹ̀ lọ nítorí gbogbo ohun tí òun rí yìí mo kò lè fún òun. Ṣé bàbá sọ bẹ́ẹ̀ lóòótọ́ àbí bàbá sọ wípé nígbà tí Mohbad wà láyé kò tọ́jú àwọn tó ṣe tí bàbá sọ nìyẹn àbí bàbá dìídì sọ wípé òkú Mohbad tẹ̀hún lọ bóun bàbá ọmọ ó sì sọ pé òkú Mohbad tẹ̀ ń lọ́rùn mi ò lẹ́ ń parọ́ o ṣùgbọ́n ṣé bọ́n ṣe púùtì language yẹn nìyẹn ẹ bá ń confirm ẹ̀ èmi náà ó sì wà fọ́nrán ibi tó ti sọ ó tó bá sọ bẹ́ẹ̀ lóòótọ́ gẹ́gẹ́ bí Ogbeni náà ti ń bá ríru fọ́nrán yẹn ń ó jẹ́yìn lábọ̀ bẹ́ẹ̀ náà ni at Tales from the Motherland wọ́n ní Délé Táíwò òun ló kọrin ẹgbàá ń tààràtààrà. Bàbá Ọlábọ̀dé tẹ̀síwájú wọ́n ní bàbá Mohbad claim why tí Mo máa fi orúkọ ọmọ ẹ̀ ra property ohun tó ń jẹ́ bàbá Mo kò fi orúkọ ọmọ kankan ra ogún òótọ́ ni mo gbọ́ bí tí bàbá yẹn ti sọ bẹ́ẹ̀ pé ó fi orúkọ ọmọ ẹ̀ ra property ṣùgbọ́n wọ́n bi bàbá yẹn question kan báyìí ni bàbá yẹn torí ẹ̀ mo ṣe ní pé bàbá yẹn gbogbo wọn tán grant interview yìí wọ́n ní ìdẹ̀ bàbá yẹn náà gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò mú yes dání lórí ọ̀rọ̀ property rárá wọ́n ń jẹ́ káwọn èèyàn máa rí i pé property làwọn lé ṣùgbọ́n nígbà tí bàbá ti lùsì Mo tí bàbá ń feel ni wípé òun ò lè lose ọmọ kóun tún lose ogún ẹ̀ bàbá ò dẹ̀ mọ̀ pé ó fọmọ́lẹ̀ torí ẹ̀ ní DNA yẹn ṣe kókó
ó fọmọ sílẹ̀ sáyé mùsùlùmí la sì gbọ́ wípé wọ́n máa ń pín ogún fún bàbá tí ọmọ wọn bá kú bàbá Mósè rí kìrìsìtẹ́nì ní ọ̀rọ̀ ìlọ́jú pọ̀ o kí bàbá yẹn náà kàn ṣe mẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ ogún. Bẹ́ẹ̀ náà ni at Victoria ọlọ́ba mo kọ́kọ́ rò pé fámìlì bàbá Mohbad ni alọ́ba làwọn ń jẹ́ wọ́n ní Tinubu kú iṣẹ́ o ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o àjàǹtí èlé èwo nú ọ̀rọ̀ Tinubu ṣe tọba sá gbogbo wa là ń wòran wọn. Bẹ́ẹ̀ náà ni ìyá mi rí Scott Àdìgún wọn ní ó bọ́bí ẹ kú iṣẹ́ ribiribi Ọlọ́run á máa bá wa ṣe o ọ̀rọ̀ yín yóò máa dùn létí aráyé àmì àṣẹwẹ́ dákun kí ní ṣe mọ̀mọ́ akpabio alábòsí àṣírí ọkọ rẹ̀ mọ́ tú sí gbangba mo láìpẹ́ sí ń lo mọ́ tú yẹn mọ́ tú sí gbangba ṣé bí obìnrin ni ìwọ náà sí ọ love you sir èmi lẹ́ ń lo sàá fún mọ́ mi gan fọ́ ni wọ́n tẹ lọ́ọ̀fù sí mi yàrá salam ìyá mi ni ó at Olúbùnmi má jẹ́ kó dùn mí mẹ́mbà wa ni wọ́n ìyá mi ní Dáyọ̀kújọ́ rẹ̀ ló kọ orin yẹn o ẹgbà díẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn náà ti bú sẹ́rìn Délé Táíwò ló kọ́. At bàbá mi Fàlàyé wọ́n ní ibà kéde fún Yorùbá Nation àwọn ará bíi kò mọ iyì Èkó dòmí Èkó rárá wọ́n ti gbàgbé ẹ̀kọ́ dòmí náà ní ẹ̀kọ́ ẹ̀sùgbọ́n kó wọn yàn dì wọ́n ní wọ́n ti gbàgbé orin tó sọ pé ẹ̀kọ́ dára púpọ̀ ẹ̀kọ́ ni o wọn ò mọyì ẹ̀kọ́ náà ń sọ ẹ̀kọ́ dára púpọ̀ ẹ̀kọ́ ló láyé tàwa iṣẹ́ wọ́n ní ẹ̀kọ́ ló ń sọ ní dẹni gíga ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá ẹ̀dákunyé wọ́n fi dọ́dọ̀ tí wọ́n lè kọrin yẹn jálẹ̀ torí kò sí time Yorùbá Nation no going back wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ love sí a. Bẹ́ẹ̀ náà ni at Ọmọládé Akínjọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Délé Táíwò ló kọ́ o ẹgbàsá bẹ́ẹ̀ náà ní Yorùbá Nation must stand wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn gbé kúgúrú tìlẹ́gbẹ̀ẹ́. At Modúpẹ́ Simons èmi náà dúpẹ́ tèmi o Délé Táíwò ló kọ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹgbàá. At Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní akpabio fẹ́ náà tán pẹ̀lú Natasha ní o àwọn ohun tí àwọn ti Nàìjíríà dìbò yàn tí wọ́n ń ṣe nílé ìgbìmọ̀ asòfin nìyí o mo gbé dànsákì kárí fún ọ̀gá EFCC o ohun tí à ń fẹ́ ní Yorùbá Nation presidential ní system ní Nàìjíríà ó dá oyè Yorùbá Nation sáni. At Michael Junior ìyá wanu láti Sùúrùlérè wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Sùúrùlérè mo mọ̀ yín mọ̀mọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbọ́mọ́ bí wọ́n mò ń jẹ́ yín o ṣé ẹ wá rí ojú ayé báyìí mo sọ bẹ́ẹ̀ náà wípé nǹkan wà ńbẹ̀ obìnrin yẹn fáyìn gan mo láìpẹ́ sí kọ́ fáyìn yìí fáyìn gan àṣé Akpabio fẹ́ lò lára ni ọkùnrin ó fẹ́ jẹ́ ńbẹ̀ ó náà fẹ́ ganu síbẹ̀ Akpabio fẹ́ ganu bẹ̀ ni kì í ṣẹjọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní olè ní gbogbo àwọn ọ̀jẹ̀lú wọ̀nyí àpò ara wọn ní gbogbo wọn ń jà fún Ọlọ́run yóò ṣe ìdájọ́ gbogbo àwọn olè láìláàánú àṣẹ kó bá ṣe láìláàánú ni. At Sunday Jonathan Alọ́ba wọ́n ní Délé Táíwò wọ́n ṣe ń ṣókí ẹgbàá gbogbo àwọn mẹ́sẹ̀gì tó gùn ju 5 lines lọ àlè lò ó òfin wa ní bí ẹ mọ̀ bínú bẹ́ẹ̀ bá ti rí tí mi ò lò mẹ́sẹ́jì sí pọ̀ o ṣùgbọ́n àwọn tó ju 5 lines lọ àti láàní lò wọ́n mọ́. Ìyá mi àbẹ̀ akínṣe mọ́yìn wọ́n bá mi wí bí o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe dáadáa ní o àyànfẹ́ mo dá yín lò mọ́ mi àyànfẹ́ lẹ́yìn náà wọ́n ní jọ̀wọ́ kí ní dé gan tí ó fi jẹ́ wípé púpọ̀ nínú àwọn ọkùnrin Nàìjíríà fẹ́ràn ojú kòkòrò sí obìnrin olóbìnrin náà kò yé mi náà o èmi rò pé sìn ló kó bá wọn ẹ̀sìn ló kó bá wọn torí ẹ̀sìn ò fààyè gbà wọn kàn fẹ́ méjì fún kan fẹ́ mẹ́ta tán bá tó gbọ́ ọkùnrin Nàìjíríà lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ jọ ẹyọ kan lọ agídí náà fi ń fẹ́ ẹyọ kan yòókù wọn ń fẹ́ ta ni dẹ́n tó bá ti dọ́wọ́ ọkùnrin wọ́n fìwà wọn hàn ọkùnrin Nàìjíríà ò náà ní obìnrin wọn bá péréte ló náà ní obìnrin nù wọn àti gùnlẹ̀gùnlẹ̀ wípé àwọn ló ní olórí ilé àwọn ló lórí ilé breadwinner ó kó bá ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ sì ni ọkùnrin Nàìjíríà ò ní fẹ́ kí wọ́n mú idà kọjá lórí òun àwọn ọkùnrin ìlú òyìnbó wà ń bí tó jẹ́ pé ẹni tó bá ṣe lọ́ọ́ gbà làwọn fi máa ń ṣe ṣùgbọ́n Nàìjíríà irọ́ àwọn lè yan obìnrin jẹ́ ń tiyan o. Lọ́ra o at Olúbùnmi má dojú tì mí ojú òní tì yín wọ́n ní Dáyọ̀kújọ́ rẹ̀ ló kọ́ orin yẹn o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o amúròpẹ́ ti kọ́kọ́ sọ wípé
Ṣínà Peter ni àlẹ́yìn kọ́lẹ̀ sọ bẹ́ẹ̀ ó dá ẹgbà tán pátápátá. ayé sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé má. ẹ ti padà dé ẹ mọ́ bínú jáde mò ń gbọ́ rẹ́kọ̀dù kan bí ni àwọn orin tá a mọ́ gbọ́ngbà náà àwọn hymns wọlé nísì ẹ̀yẹ tẹ káàbọ̀ ẹ ti wọlé dé náà nù o pápápá orin kọ́ la wá kọ ìròyìn la wá kà ìròyìn ọlọ́mọ ìlú náà ní o ibà ìròyìn náà ní ibà bí wọn lébẹ̀ bá yànnà náà ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan olómi tútù táyà wọn fi sọ̀rọ̀ àjíjà according to your weather kẹ́ ẹ wá nǹkan panu sí i kémi wàá mọ̀ gbé débẹ̀ jókòó ẹ fẹ̀yìntì èní ni sátidé weekend láwà ẹ̀yin náà jókòó weekend ẹ̀yin ará Ìbàdàn kílẹ̀ jókòó mo mọ̀ pé kúsì sí àná ní kílẹ̀ jẹ lánàá ẹran sí kí wọ́n lẹ́ran sí kí wọ́n gan ní ìsinyìí ó dá o ní pápápá ẹ̀jẹ̀ wọn máa gbé yín wọnú ìròyìn gangan àròjọ musolókùn n ò fẹ́ ká pẹ́ rárá. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ bá a ṣe mú láti àkórí ìròyìn náà láṣẹ mú báyìí ẹ bá yọ ẹ bá pín kókàlékókàkọ ẹjẹ́ sáré délé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ látìgbà kan ti dá ẹjọ́ lánàá báyìí fún ti Rivers State làwọn èèyàn náà ti wá ranjú mọ́tẹ̀kọ́ wípé ẹ̀yin APC ẹ̀ ń pariwo lé àwọn Rivers State lórí wípé nǹkan ṣe ò dáa pé bóò ni Fubara ó ṣe máa lo ìgbìmọ̀ asòfin ẹlẹ́nu mẹ́ta ṣùgbọ́n ní ìsìn ọ̀rọ̀ ti wá kan ìbá ó ti kan APC gbọ̀ngbọ̀ngbọ̀n náà Ọbaṣáré àti ẹ̀gbọ́n kan sọ wípé pé kíní wárántì tó wá fi wọlé ìgbìmọ̀ asòfin tó lòun fi sílé ìgbìmọ̀ asòfin lánàá wọ́n ní ọ̀tọ̀ ní tó lọ sọ fáwọn ọlọ́pàá mú ní tẹ́lẹ̀ nǹkan ẹni tó sọ fún yín pé kò ṣẹjọ́ nílé ẹjọ́ aṣáájọ wo bí tó ti sọ bẹ́ẹ̀ ni wọ́n béèrè pé ẹjọ́ tó gbé lọ ilé ẹjọ́ ńkọ́ ò ṣe dúró kó tó tún wá mọ́ wá sílé ìgbìmọ̀ asòfin ṣé bó ló gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ ó ti dá bẹ́ẹ̀ ìwọ náà ti gbé ìgbésẹ̀ gidi kí ló wá dé tó wá ń yọ fọ́tò ìyáàfin Miranda lórí wọ́ọ̀lù rẹ̀ kí ló tẹ̀ ń jáwọ́ inú ọ́fíìsì rẹ̀ ṣé torí pé jóbìnrin ara tẹ̀ ń fojú Natasha náà ríre ní Senate à ń bọ̀ ńbẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n lẹ́jọ́ ti bẹ̀rẹ̀ ń pẹrẹwu báyìí wọ́n sì sọ wípé ìyáàfin Miranda náà wọ́n ní wọ́n ti kàn sí bàbá Fẹ́mi Fálànà pé àwọn gangan ni wọ́n máa rẹpísẹ́ǹtì àwọn kóòtù sáànù ni wọ́n sán lẹ́nu gan ṣùgbọ́n kí bàbá tó Fẹ́mi Fálànà tó lè rẹpísẹ́ǹtì èèyàn lórí ẹjọ́ wọ́n ti stọ́dí ẹjọ́ yẹn wọ́n sì ti rí powerpoint ń bẹ pé ẹjọ́ yìí yóò bọ̀ sí dáadáa. wọ́n ní orin èṣù tapó sí kí ríran òun náà ń kọ́ o eléyìí ni orin tí wọ́n ń kọ fún àwọn aṣojúṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó báyìí nítorí ìyáàfin Honourable Mojísọ́lá Miranda kọ̀ láti fọwọ́ lélẹ̀ fún Ọbaṣáré wọ́n ní wọ́n sì kọ̀ láti yẹ ìdí kúrò lórí àga wọ́n ní wọ́n jọ ń fìdí gbòdì lórí àga báyìí ni ó ti wá di pé méjì náà ń pera wọn spíkà nípínlẹ̀ Èkó ó wá ń yà àwọn èèyàn lẹ́nu pé irú kí leléyìí impunity rèé pé bó lè yàn kó ṣe máa fọwọ́ lálẹ̀ tí ààrẹ sì ń wò ó ràn ó dà wọ́n wá ní ta ló wà lẹ́yìn àwọn méjèèjì tó fi di pé ìpínlẹ̀ Èkó ní spíkà méjì at the same time wọ́n ní kò ṣẹlẹ̀ rí nínú ìtàn wọ́n ní Aso Rock wà lẹ́yìn ọkùnrin àwọn aṣòfin Èkó wà lẹ́yìn obìnrin mo wá ní sẹ́rù ò bá ìyáàfin Miranda náà ni nígbà tán ti rí owó kìíní ó yẹ kán study kéèsì dáadáa wípé n tó lè mú aráàbí mọ̀ sí báyìí ilé agbára wà lẹ́yìn rẹ̀ nù ẹni tó bá sì ṣe lòdì sọbaṣá ní ìsìn bí ìgbà tó ṣe lòdì sílé agbára ni ṣùgbọ́n ìyáàfin Miranda ní rárá wọ́n lọ́kàn àwọn balẹ̀ pé ààrẹ Tinubu ò lè sílẹ̀ ẹ̀yìn irú nǹkan bẹ́ẹ̀ pé ẹ̀yìn gbogbo àwọn làárẹ̀ wà àwọn òfìgbà kan gbọ́ ààrẹ lẹ́nu tó rí pé ní ìsìn táwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin sì ti fọwọ́ sọ̀yà pé àwọn ni oyè kan wọ́n ní ọ̀dọ̀ àwọn ni ààrẹ Tinubu ọ́fíìsì mú wá ní ibo náà méjèèjì ti ń gba mẹ́sẹ̀ẹ̀jì tó ń kì wọ́n láyà ṣùgbọ́n wọ́n wá rán mi létí òwe Yorùbá kan tó sọ wípé kọkùnrin tàtọ̀rìn o kóbìnrin tàtọ̀rìn wọ́n wá ní káwá wo ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ ẹ̀gbọ́n ta ni ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ gbèdì fóbìnrin wọ́n ní ojú Miranda tutù lóòótọ́ ṣùgbọ́n wọ́n ló ní akíkanjú bíi tọkùnrin ni o wọ́n ní ojú Ọbaṣá le ṣùgbọ́n gíragíra lásán lọ́baṣá ń ṣe o wọ́n wá ní tí ìyáàfin Miranda náà ò bá ní alágbára lẹ́yìn wọ́n ní kò ní fẹ́ gbéná ojú Ọbaṣá kò ní fẹ́ bá figagbága wọ́n ní ẹ máa wo tọ́rọ̀ ọjà sí wọ́n ní ìyáàfin náà Miranda wọ́n náà ní àwọn alágbára tí ò sí fọwọ́rọ́ sẹ́yìn wọ́n náà ní wọn lẹ́yìn
ṣùgbọ́n ẹjọ́ ti wà nílé ẹjọ́ o wọ́n sì ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ báyìí ẹ jẹ́ ká gbọ́ ohun táwọn aṣòfin Èkó ń sọ gangan ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn. If you would like to respond, what's your reaction to today's hearing in court? Well, good morning. This is actually just the beginning. And just like what happened in there, both parties actually have their representative. And I think we should allow the legal team to do their job. Please, can you respond to what happened yesterday? What happened yesterday? Yes, when the speaker was let to have the Sorry? Which speaker? When the speaker was let to have The removed speaker. Well, I think he's still a member of the House of Assembly, so he has every right to come. But invasion and breaking into my office, that is really a big one. Àwọn ọmọ ẹgbẹ́ ilé aṣòfin àtàbájòkó àkànṣe. Any of the lawmakers react to representation? Just let's wait for the House to reconvene. She's our speaker and she has spoken. So when it is time, we will be invited and other things will be done. We are already consulting. Thank you. My colleagues, for their support for the Right Honorable Speaker, Mojisola Merenda. Yesterday, we got an information that former Speaker, Honorable Mudashiru Obasa, invaded the House. Then we went to court this morning. They now decided that we need to come and see things ourselves. And we have gone around and we discovered that everything is in order. So no damage, no... When actually we cannot ascertain that because we are unable to get access to all the offices. So now that you've said that everything is in order, in the next how many days should we expect plenary? That one will be communicated very soon. As at the time we went round, if I may chip this in, as at the time we went round, we noticed that some doors were vandalized and broken into, glasses were shattered, door is being swept off this morning. So, like he said, the better narration will be communicated later. bẹ́ẹ̀ náà làwọn ń yọ ọgbọ́n ẹ̀ka àbọ̀ padà ń yọ ọgbọ́n wọn ní wọ́n ṣe mítìn kan wọ́n bẹ̀rẹ̀ látọjọ́ Wednesday tó kọjá wọ́n ní Thursday náà tó parí ẹ̀ mọ́júmọ́ mo ní mọ́júmọ́ láì ṣe pé wọ́n fẹ́ jí sáàrì tó ti ẹ̀dá táwọn aláwẹ̀ ò tí bẹ̀rẹ̀ kán mọ́ disturb àwọn aláwẹ̀ wọ́n wá sọ wípé bàbá Àkàndé wọ́n náà wá láti Òṣogbo wọ́n náà wá dá sí ọ̀rọ̀ yìí wọ́n ní wọ́n persuade wọ́n bá wọn lawmaker sọ̀rọ̀ wọ́n ní wọ́n bá Ọbaṣá fúnra rẹ̀ sọ̀rọ̀ wípé kí ìyáàfin Miranda pé kán step down náà Ọbaṣá ráàyè bàbá wa kan náà sì ti ta wá lólobó bàbá wa Adébẹ̀rọ̀ pé kí Ọbaṣá padà kó rápálá padà náà pé ọjọ́ péréte ló kù tí ó fi resign. Bẹ́ẹ̀ náà ni àwọn tá a mú wá fún yín lọ́jọ́ síta ni wọ́n kó àwọn 7 kan kalẹ̀ tán sọ pé láti Lagos West náà ti máa mú tuntun torí tí Ọbaṣá bá kó mẹ́tàn wọ́n fi ìyáàfin Miranda sára àwọn option mọ́ o wọ́n wá ní àwọn tán kó jọ tó wá láti West yẹn náà wọ́n ní wọ́n sọ wípé Miranda làwọn fà kalẹ̀ Lagos West wọ́n yarí pátápátá pé Miranda yẹn làwọn fẹ́ ẹ mọ̀ bí kan náwó sí èèyàn kan wípé kí ni Miranda fi ṣe wọ́n kí ló fi ṣe wọ́n ṣe bí tí speaker bá kó ń bẹ̀ tán ṣe bí deputy speaker ló máa bọ́ síbẹ̀ kí ló wá dé tẹ́ fẹ́ gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ ó ń jọ bí ẹni pé Miranda gangan l'Ọbaṣá ló ní problem pẹ̀lú. wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ persuasion wọ́n ní àwọn lawmaker wọ́n ní wọ́n gbà pé kí Honorable Ṣètòǹjì Dávìdì pé kan kó jẹ́ new speaker ṣùgbọ́n kan jẹ́ kí Ọbaṣá kọ́kọ́ padà síbẹ̀ náà. ṣùgbọ́n wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ta presidency lólobó wípé ẹ wá o àwọn ará bíi wọ́n wà reluctant ẹ̀yin Miranda náà wá o láwọn ẹ̀wá ń sọ wípé ṣé presidency hate Miranda ni mo ní ọmọ gbogbo ọmọ Tinubu gbogbo wọn jẹ́ politically wọn hate èèyàn kan kàn jẹ́ wípé èèyàn kan fi sọ́dọ̀ wọn jẹ èèyàn kan lọ ni èmi ò tí ẹ̀ gbà pààrẹ Tinubu mọ̀ sọ̀rọ̀ yìí ń tèmi o
wọn mọ tó kàn mí bẹ́ẹ̀ èmi wọn bẹ̀rẹ̀ ìmọ̀ ṣàbòsí tèmi ni kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún. Obasa resumption as the assembly speaker is a massive political statement in the political scramble. The fact that he held a plenary session in the house suggests that the pendulum is swinging in his favour. àwọn èèyàn wá ń tẹ́ràn àbùkù olú wọn pé ebi ìṣẹ́jú wọn ni ti Wike àti Fubara ti ṣẹlẹ̀ pé ààrẹ ò sí rí nǹkan kan ṣe sí pé ṣé ti Èkó wá ni wọ́n rí nǹkan ṣe sí ṣùgbọ́n wọ́n ló tàbùkù ẹgbẹ́ APC ó náà lẹ́tí bọ́tẹ̀sì ti rí yẹn mọ́jà pẹ́ lórí ẹ̀jẹ̀ adé ọ̀dọ̀ Natasha alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ Natasha ò fẹ́ gbà ó Natasha ń gbé iná wojú akpabio àti ìyàwó rẹ̀ ni ó ti dá ìyàwó akpabio lóhùn torí ìyàwó akpabio náà ó ti gbé ọ̀rọ̀ lọ ilé ẹjọ́ ó ní Natasha ó san owó ìtanràn ṣùgbọ́n nínú àwọn atótónu tí ìyàwó akpabio ṣe ó ní ó yà ń lẹ́nu tí ọkọ rẹ̀ tí òògùn òun gbọ́ nítorí àwọn close ó ní kì í sì ṣe pé bóyá àwọn mọ̀ wọ́n lẹ́yìn ìgbà tán ti fẹ́ra wọn tán ó ní kán tó fẹ́ra ó ń jọ bí ẹni pọ́n gan-an introduce ọkọ sí Natasha ọkọ náà mọ̀ ọkọ lè yan wọn mi wá ń wò pé àbí ọmọ ọ̀dọ̀ wọn ni tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n sànà ọmọ ọkọ mò ń ṣe ni o wọ́n sànà ọmọ ọkọ àwọn èèyàn ti wá ń find the fault nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ tó lóun trust ọkọ òun ní sọ̀rọ̀ trust lélẹ̀ ṣé wò tí ì rí fọ́nrán tó ń pín káàkiri ṣé bí ṣejú rẹ̀ náà ní lọ́dún mẹ́rin sẹ́yìn tí èèyàn kan jáde olórí àwọn NDCC tó sọ wípé ọkọ rẹ̀ ń ṣe sóhun ó fẹ́ mọ́ ṣàṣùṣẹ́ wà òun sì gbàǹgbà tí fọ́nrán ibi tó ti ń wọ̀dì mú wà àmú wa fún yín lónìí nínú àkójọpọ̀ ròyìn bá ti débẹ̀ àmú wa tá a bá ti dé ìkórìtà yẹn ní ìsìn àmú wa fún yín. wọ́n ní ìyàwó Akpabio jáde ó gbè sí ọkọ rẹ̀ lẹ́yìn ó ń retí wọ́n ní àwọn online lọ wọ́n láwọn náà ń retí ọkọ Natasha kó náà wàá gbè sí ìyàwó rẹ̀ lẹ́yìn o wọ́n ní orí òjòrí lọ o ṣùgbọ́n mò ń wòye nǹkan kan àyà náà tún pàkíyèsí mi sí ó ní sẹ́ ẹ mọ̀ pé àwa ọkùnrin ó ní kété tá a bá ti fura tá a bá ti ṣàkíyèsí kùrùkẹrẹ pé ọkùnrin kan ó ń ṣe kùrùkẹrẹ tẹ̀lé ìyàwó wa ó ní tí ìyàwó náà sì ń fi ọ̀rọ̀ pamọ́ fún wa ó ní àmọ́ bá a ṣe máa ń finá mọ́ bí ìgbà téèyàn bá ń finá mọ́ òkìté nù ó láwa la mọ́ bá a ṣe máa ń finá mọ́ ìyàwó wa nù ilé tí ìyàwó wa ó fi sọ̀rọ̀ láláì jẹ́ bẹ́ẹ̀ ìgbéyàwó yẹn ti bẹ̀rẹ̀ sí ní problem yẹn o ẹ̀yin òbí wọ́n ní ọ̀rọ̀ yìí máa yé àwọn ọmọ yín tó wà ní iléèwé gíga ẹ̀yin tẹ́ ń bú Natasha wọ́n ní yóò yé wọn dáadáa náà tó lọ kó sọ́wọ́ lẹ́kítọ́rà tó fẹ́ bá wọn sùn kó tó di pé wọ́n páàsì wọn. bẹ́ẹ̀ sì ni bọ́rọ̀ bá ti rí báyìí tí ọkọ Natasha náà ti kófìrí pé ó fẹ́ mọ̀ ṣe síyàwó òun tó ráwọ̀ wọn bí wọ́n ti ń bọ̀ tẹ́lẹ̀ àmọ́ bọ́sẹ̀ bí wọ́n ṣe fira wọn léra wọn lọ́wọ́ toró ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ sí ìgbéyàwó wọn. ó ṣeé ṣe kọkùnrin yẹn máa finá mọ́ ìyàwó ẹ̀ lé wípé wá kí ló ṣẹlẹ̀ gangan àwọn èèyàn wá dẹnu bo Natasha náà wọ́n ní kí ló mu tí ò sọ fọ́kọ rẹ̀ gbogbo ògbésẹ̀ yìí mo ní kí ló kàn yín bẹ́ẹ̀ ẹ jẹ́ kọ́kọ́ tí ẹ jáde ná bóyá ọkọ náà ó sọ̀rọ̀ ọkọ ò lè mọ̀mọ̀ sí torí ìyàwó Akpabio ń tẹnu àbùkù bá wípé n tó mú jáde pé a jẹ́ pé ọkọ rẹ̀ ò mọ̀ sí pé tọkọ rẹ̀ bá sì mọ̀ sí a jẹ́ pé ọkọ rẹ̀ ò ní control lórí rẹ̀ àwọn ìwà ni kí ló kan ilé ìgbìmọ̀ asòfin pẹ̀lú control ọkọ àtìyàwó pé ọkọ gan ò fẹ́ ayé ìgbéyàwó ayé ìsìn ọkọ gan ò wá control lórí ìyàwó mọ́ ìfẹ́ náà fi jọ ń lo èwo ní control pé bọ́kọ tiẹ̀ bá sì ń control ẹ̀ orí ọmú ni o mo ní irú control yẹn kọ́ náà ń sọ ìtumọ̀ ẹ̀ ni pé kíyàwó wà lábẹ́ kó forí ẹ̀ sábẹ́ ọkọ ṣùgbọ́n tó bá jẹ́ pàjọ ọmọ òun àtọkọ ẹ̀ ní ń kọ́ ẹ wá expect kó kọ́kọ́ sọ fún yín torí pé ẹ ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ẹ ń bá fojú àná wò kú ẹ bọ́ra ó bọ́ lásán ẹ ń fojú àná wò kú lélẹ́yìí. lọ́rọ̀ kan ó gbé sọkọ rẹ̀ lẹ́yìn ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti sọ pé wọ́n ní ó ṣeé ṣe kíyàwó Akpabio ògé ka àbámọ̀ jẹ́ bó ṣe jáde gbé sọkọ rẹ̀ lẹ́yìn. ṣùgbọ́n àwọn obìnrin nílé ìgbìmọ̀ asòfin tọwọ́ wọn jọ wọ́wọ́ àwọn náà ti jáde lára wọn ní ìrètí àti ìrètí King Ibey àwọn náà ti dá sọ̀rọ̀ o wọ́n tẹnu àbùkù bá Natasha ní o wọ́n ní àwọn mọ̀ sọ̀rọ̀ yìí ó sì láwọn ó pe àwọn sì pè é ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò bùn àwọn lọ́rọ̀ gbọ̀ mọ́ àwọn ò mọ nǹkan kan mọ́ wípé báwọn ò bá Akpabio jà
pé àwọn ìbáàjà níwájú kámẹ́rà àwọn ìbáàjà nínú ilé ìgbìmọ̀ asòfin pé inú dining room mo ní kí ni gbogbo ilé pé àwọn sì mú pé gbogbo àwọn yòókù mú Natasha gẹ́gẹ́ bí ọmọ mu ní ọ̀rọ̀ story tẹ́ wá ń sọ yìí wọ́n mọ̀ fẹ́ gbéná wojú ara wọn ní inú studio ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àwòbó ṣe lọ àwọn èèyàn sọ̀rọ̀ sí àǹtí Ìrètí torí nígbà tí Wike fojú wọn gbolẹ̀ l'Àbújá wọ́n ní Natasha gbèsè wọn lẹ́yìn ó wá kan ti Natasha ní ìsìn ẹ̀ wá ń ṣe sánà ni àwọn èèyàn ti ẹ̀ ń sọ pé àbí ọwọ́ ń wẹwọ́ láàrin àwọn àti mo ní àwa ò mọ̀ tèmi ni wípé ó lè jẹ́ ìjà lára ìsí ìtàn bọ̀rọ̀ wọ́n lè mọ jàjà lára fún Natasha àti ẹ̀wà àmọ́ ìgbà táǹtí Ìrètí náà dìbà ẹ̀ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn. Before I answer that question, I would like to start with certain premises. One, I'm just here on behalf of myself and the other two women in the Senate. Two, I'm also here as the Senate chairperson for Women Affairs. The other premise is that since there are only 4 women, we've all 4 of us been particularly close. Senator Natasha and I have been also even closer because I take her as my daughter, as I'm old enough to be her mother. And I guide her since, in truth, the Senate is predicated on ranking. And we were there a whole 6 months before her. So I'm able to tell her how things are done. Look at this, go here, check that out. And then the day in question, I was not in the Senate. I was in NMPC hospital. When I came out of the hospital, my driver said to me, "Madam, there's wahala in the Senate." I said, "What about?" He didn't tell me, he just said Senator Natasha. As soon as I heard her name, as I always do with everything that concerns her, I promptly called her. I said, "Natasha, what's going on?" He said, he started to try to explain about seating. She had not given me the proper explanation. I had not been given the opportunity to respond when she said to me, "I'll call you back, I'll call you back." Till today, Senator Natasha has not called me back. I have a smartphone. Before I called Senator Natasha's husband, I had called Senator Natasha twice without response. Then I called him to say, "I've called her twice, she's not answering me." He said, "Oh, she went to Singapore. Maybe that's why." And then I said to him, "This is not the way this should be handled." Now, let's go on to other things. The reason we've heard it said everywhere that the 3 women in the Senate have been silent. Yes, because silence is golden, especially when one of us is not following the rules. And as women, we did not want to come out publicly to say anything negative about her. And we were hoping all of this will blow over, as a lot of things do. Now, the truth of the matter is, yes, the Senate is not gender friendly, but it has been improving much better than when we first entered the Senate, I must say. And the truth of the matter is, when we make a fuss and we draw the attention of the Senate president, he does correct it. Truly, the Senate can do better than it's doing, but there's hardly anything that's been done to us that's not done to other men. It is more appropriate to say that the Senate is not opposition friendly. Now, the Senate leadership may not be gender friendly, but I must say the majority of the senators, they are very kind, and they are conciliatory to us. They look out for the fact that women, some of them have been there before. They guide us on, do it like this, do it that way. And slowly, even I can say, without anybody repudiating that fact, that I am the singular senator that fights the Senate president the most. But I have learned to do it. If it arises on plenary, I deal with it there, especially when it's on issues to do with my constituency. When it's on other issues of privileges, I go and meet him when all the senators are in the dining room, and I fight with him there and get the support of other senators. Senate is a place where the majority takes the day. So then also I want to say something. Us women in the Senate, in fact, to be honest, Senator Natasha has gotten the most privilege of all the 4 of us. The seat I'm sitting in now have been moved 4 times. Senator Ipalibo Baligo has been moved at least twice. All right. Senator Ireti. No, please let me finish. I brought myself here. Then you can ask me. Yes, but you also have a few minutes with you. To the issue. So can you just make it brief, because we do have follow-up questions. It's all right. All right. I will make it brief. I wanted to say that this is about the rules of the Senate. So if I can point out that other women have been moved several times. On that day, I wasn't there, but I gather that several men were also moved. And I'm only here as chairperson of Women Affairs. I want women to know we have to follow the rules of the institution we choose to enter.
And that is mostly the point of this visit here. Whether there's, what do you call, sexual harassment between them, they already had personal relationships before they came to the Senate. All right. The three of us had no relationship with Senator Akpabio before we came. All right, Senator. So I'm ready for your questions now. Yes. And the question you asked me, when I go to the Senate and my neighbors or Senator Natasha is not there, I collect documents on their behalf. I collected some from Senator Natasha, informed her. She said she was home. I went to her house. I'm answering the question. I got there. She told me, after offering a meal, that she's supposed to discuss something with him, and he said to meet her in some hotel. I said to her, you only meet Senator Iweti, I'm sorry, I have to be coming at this point. We have limited time with you. Pardon me, I have tried. You asked me a question. My colleague asked you a question. So if you just want a yes or no, I'll tell you no. I did not. I was trying to tell you what transpired. And as we were discussing, her husband came in. That's all I'm trying to tell you. Okay. So that I could not have said so. I don't know. All right, that's noted. That's all I'm asking. You asked me a question, madam. My colleague asked you the question. Thank you for getting to it eventually. Now, I cannot see any of you, so pardon me. It's okay. We're fine. We're just having a conversation here. You've made it clear the parts that you're aware of and what you're also unaware of. But some statements that you made, you did say that the Senate is not gender-friendly, but it's been improving. And what is done to women is also done to men. I've been sick. From here, I'm going to the hospital. It's the only reason I came. The Senate is not a place where we are supposed to be fighting over trivialities like sitting arrangements. It's a place where we're supposed to fight about issues that affect the people. And that's why this whole thing is a non-issue. If we were fighting, the truth, when I say it's not gender-friendly, we expected, because there were only 4 of us, that we'll get privileges. But we don't get them. We fought to get there, and the fight continues until we can get more women in the Senate. So if we don't get privileges, we don't get them. But it does not mean that we don't get our rights. The 3 of us have not been sexually harassed. That's not to say if Senator Natasha can prove that she has been, that is fine. We will support her. But she's never discussed it with us. We don't know about it. She did not respond to the rest of the female senators. She has not spoken to any of us throughout this whole episode. From change of seat to now. Senator Banigo was with her, tried to talk to her that it can be resolved. She did not listen to her. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu kan nínú àwọn sẹ́nítọ̀ tí wọ́n ń pera wọn tó ń múra wọn bí ìyá Natasha nínú ilé ìgbìmọ̀ asòfin o. Wọ́n ti gbàgbé wípé ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin kì í fẹ́ lójú, àárín ara wọn náà ló máa wà. Expect kó wá máa rojọ́ fún yín. Ó dáa, ṣùgbọ́n ilé ìgbìmọ̀ asòfin ò sí fún gbogbo eléyìí. Ìyá ìkànnì wọ́n ń fẹ́ mọ́ ṣe mọ́mí nílé ìgbìmọ̀ asòfin. Ilé ìgbìmọ̀ asòfin ò sí fún yẹn. Wọ́n ì sì fi èjì wò asòfin lásòfin jẹ́. Àwọn tó rán wọn ṣẹ́ ni wọ́n rí represent. Ẹjá wá gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn ẹjẹ́ nkọ́kọ́ tẹ̀tí ọdún 4 sẹ́yìn sí. Níbi tí arábìnrin kan tó ti fẹ̀sùn kan Akpabio pé ó fẹ́ ṣàṣùṣẹ́ wà òun gbá létí. I said, God, give me the ability to take the bats, the insults, and all the blackmail that will come my way. But at the same time, give me the wisdom to turn around the Niger Delta region. So you envisaged that you were going to have this kind of look, let me tell you, situation even a seed, if you plant a seed, that seed must die first before it germinates. I'm not like Akpabio that would come on television, not answer my questions. I volunteered, you'd agree with me, Mr. Abati, to be on this program today. I was called by other stations and I didn't agree to go. I came to tell Nigerians that I have a right of reply, and I came to protect my heritage and the dignity of my background. I came because there were question marks to my certificates. Now, 5 issues were raised by Akpabio. The first thing that he said was that I have been married to 4 husbands. Unlike Akpabio, I have already asked my lawyers to sue him, a senior advocate. He'll be hearing from us sometime today. I expect that Akpabio should also follow suit and sue me for the comments that I had made during my press conference. They were issues based on his integrity. I expected that in Africa, we say a good name is better than gold and silver. But he chose to come to that interview not to explain the allegations that I had personally made against him. But the world saw that as my supervising minister, the only relationship that we should have had would have been a relationship of work to supervise me, the relationship of a supervisory minister and the CEO of the NDDC. But he chose to come to tell the world that his main interest has always been my love life. And the issue is, did he want to be my 5th husband? If no, why is my love life very important to him? Secondly, why is it that 6 months after, he is still interested in my love life? Why is he interested? I have challenged Akpabio to give, he will come and tell the court so that it is well documented
he will give us a list of my 4 husbands. I know that I've not married 4 husbands, so the onus is on Akpabio to come. I'm not going to give the name of my husband so that he doesn't use it in his testimony. He should come and give a list. The law is that he who alleges must, that's for the husband, is that when Akpabio saw that he could not make me bring out the money, he now tried plan B. Plan B of insubordination. Why did he not tell the president what happened that I slapped him? Why did he not tell Nigerians that I slapped his face in his guest house at Apo, in his office? Why did he not tell Nigerians what insubordination was about? Why did I stop going to meet him? He told the Senate committee that I refused to come to meet him to have meetings. Why didn't we hold our meetings at the office? I told Mr. Akpabio that I will not go to any meeting outside his office or my office. The last time before, that week before I left, he came to Port Harcourt. I did not go to the Meridian Hotel to meet with him. The Ogbeni woman, the only Nigerian woman that has slapped his face. Why did you slap him? He slapped him because of his plan B. He thought that he could, since he couldn't get me to take that money, he thought that plan B, if it could come up on me, he didn't know that I'm a Port Harcourt girl. Port Harcourt girls are not moved by money, by somebody telling me that you make me a substantive MD. The Port Harcourt girls are Can we clarify this? Because this is, we can't gloss over a slap. What is the plan B? He came up on you. What exactly does that mean? We're having a media. Akpabio's meeting with me is either in Apple or at Meridian or whatever. Are you accusing Senator Akpabio of attempt? Is that the point you are making? Harassment. Harassment sounds better. Okay, so you're accusing him expressly of harassment? Yes, I am accusing him. Okay. And I want to say that, most Nigerian women face a lot of these pressures. And that's why you can see Akpabio is more interested in my love life. That's why he said he was not going to glorify me. He was not going to talk about our work relationship. Why was he jealous that I was married for 20 times? Did he want to be my 7th husband? Even if I married 80 times, I did not marry 4 times. I don't know where he got that. Why was that for a woman that accused you of misappropriation in this country? Now he knows, and I'm sure Akpabio respects me more than everybody in this country. He knows that if after money, I would have taken the oath, I would have gone out of my way. Nobody would have heard all this noise about 4 husbands. That is why Akpabio told the world that I'm temperamental. He said it. But what he failed to say, he said, ask her 7 husbands. That is why he told the world that she's temperamental. You know why Akpabio would tell the world that I'm temperamental? Because of that incident. He is right to say I'm temperamental because anyone could do that. That was 1. 2, Akpabio's girlfriend supplies the diesel at NDDC. I looked at that diesel situation. I said, why don't we give the young Niger Delta boys, divide it into the 9 states for them to give? NDDC, and this is most important, NDDC in the past had paid for us to get lights directly from AFAM, connected straight to the NDDC headquarter building. That was disconnected at the gates of NDDC. Millions were paid to get that light source to NDDC. It now stopped at the gate. To connect it from the gates, it was sabotaged not to go inside the building. I mean, look at the fraud in this country. So when I came, they said all this money on diesel, how do we cut it down? I am not here to spend money. I am here to cut down. How do I tell Mr. President that I came to do a forensic audit and I come in here to commit the same offense? I will not do it. I went down, we looked at the system. I said, how much would it cost for us instead of spending money? Just to cut a long story short, I said, let us go. I approved. We got the engineers. I said, let us approve for them to repair that thing and bring it. Now, because I was not the one, I have a view only of the remitter platform. I'm not the one to pay. The EDFA is the one that presses for the payments. Do you know that they refuse to pay the money for us to connect that light into the office so that we can keep buying that diesel? We can keep buying that diesel. And náà lẹ́tí gbọ́ lẹ́nu ìyá yìí ọdún 4 sẹ́yìn ní fọ́nrán tẹ̀ ń wo ìṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n ti tú jáde ẹ̀yà ìmẹ́nubà bápa bóun ṣe gbá Akpabio létí ó ní hòtẹ́ẹ̀lì ni wọ́n invite òun sí fún mítìnì bẹ́ẹ̀ náà ló tún sọ ó ní girlfriend rẹ̀ kan ló ń supply dísù fáwọn ó ní wọ́n sì mú ná adúrú bọ́n ṣe ná owó tó sórí iná wọ́n ní ẹnu géètì náà mú iná dé àwọn wá ń ra dísù owó làwọn lọ fi ṣe a rí orílẹ̀-èdè yìí kò sólódodo ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ ẹ jẹ́ àtẹ̀síwájú ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn tán dá àǹtí ìrètí lóhùn ìrètí tí ń gbèsè Akpabio lẹ́yìn. It is sad that somebody like Senator Kingibe, who clearly only just got there
like that, doesn't appreciate the struggle of her colleague. But what's even worse, and this is on a personal level, is the infantilization. We do this in Nigeria. We call, they'll call the leaders, he's the father of the nation. Akpabio is the father. Well, no, I know who my father is. I'm sure you know who your father is. The president is my president. He's not my father. The president is responsible for the nation. He's not the father of the nation. That is how we constantly, project the powers that we have as citizens onto leaders who are working for us. But sadly, Senator Rikti again was so unintelligent yesterday that she kept referring and infantilizing Senator Natasha Akpoti as my daughter. She's my daughter. No, she's not. She's your colleague. You are both senators, albeit yes, you're older than her. And yes, we do have a culture. We have a culture that's in any part of the world. And it's not just Nigeria. You respect your elders. ó lẹ́rí yẹn àwọn èèyàn tí wá ń sọ wípé abájọ àwọn ń gbèjà àti ìrètí tẹ́lẹ̀ nígbà tí Wike tó fojú wọn gbolẹ̀ wọ́n ní abájọ wọ́n láǹtí náà ní lọ́wọ́ wọ́n dí ẹ̀rù mo ní wọ́n sì tí ì sọ tó ju ẹnu wọn lọ ó kàn jẹ́ wípé wọ́n bá kọ̀ǹdẹ́ẹ̀mù ọ̀rọ̀ pé wọ́n bá gbèjà Natasha lórí ọ̀rọ̀ harassment yẹn. Ẹ ní láti mọ̀ ẹ̀yin kọ́ ni wọ́n ní kẹ́ wá sunlé àwọn ẹ̀yin kọ́ náà fẹ́ sásùsẹ́wà yín àmọ́ relationship tẹ́jọ ní ṣùgbọ́n tí obìnrin bá jáde akẹgbẹ́ ẹ̀yin tó sọ wípé èèyàn kan fẹ́ fi ipò harass òun ó yẹ kẹ́ ẹ dá sí ẹ wá ń lọ mọ́ ọ̀rọ̀ sitting sọ̀rọ̀ sitting nìkan ni tó ṣẹlẹ̀ ni ṣebí nǹkan kan ló fa ọ̀rọ̀ pé wọ́n jẹ́ kó ń jókòó síwájú wọ́n jẹ́ kó sẹ́yìn mọ́ tó dà wọ́n pọ̀ nígbà tí yóò sì ti tàn mọ́lẹ̀ sí tó dà wọ́n pọ̀ yìí kí ló dé tẹ́ ẹ tún fẹ́ mọ́ ojú ẹ̀ gbolẹ̀ bí ẹni pé kò ṣẹlẹ̀ èyí tó yẹ kẹ́ ẹ mẹ́nulé gan ẹ mẹ́nulé kékeré ni ti sitting ló wúwo bó kíní ìjáde ẹ̀jẹ̀ ń jókòó ń bí ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ máa sòfin ṣe bí lẹ́yìn ìgbà náà tí Natasha adboss tó bínú tán ló ṣe wá ń sọ pé n tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ wípé gbogbo n tó wà lábẹ́ kíní pé omi tó ń jó lórí omi pé onílù ẹni tí ń lùlù fún wà lábẹ́ omi pé ẹ̀kàn rí n tó ń bínú ni báyìí kàṣà báyìí káwòdì nígbà tí Natasha sì ti wá ṣàlàyé bẹ́ẹ̀ kí ló dé àti ìrètí tẹ̀sí mẹ́nulé ọ̀rọ̀ sitting ẹ̀yin náà ẹ fira ayé bóbìnrin lẹ́yìn náà ẹ fira yín sínú ṣú yẹn ẹ yẹ gbogbo wa fira wa sínú ṣú Natasha torí ẹ̀ mo ti sọ wípé àwọn tọ́rọ̀ yìí máa yé jù ẹ̀yin tẹ́ ẹ bá lọ́mọ ní yunifásitì nítójú àwọn ọmọ yín obìnrin ń rí lọ́wọ́ lẹ́kítọ́rà kì í ṣe kékeré o èyí tó bá ní discipline tó dẹ̀ wà decisive ló máa kó gojá tí ò ní bá lẹ́kítọ́rà ṣe lájọṣepọ̀ àwọn ọkùnrin lẹ́kítọ́rà àwọn máa fẹ́ take granted àwọn obìnrin ni kì í ṣe gbogbo wọn o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn báwa náà lawyer institution á rí bó ṣe rí àìmọye àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ lẹ́kítọ́rà gan gẹ́gẹ́ bí lẹ́kítọ́rà máa ń mú student lọ́rẹ̀ẹ́ torí kó máa tó àìmọye student tó ju lẹ́kítọ́rà mi lọ ó ní kan tó ti ẹ̀gbẹ́ wá ó sì parí school ni ṣùgbọ́n distinction ló ní wọ́n ti gbà síṣẹ́ ní school wa ń gbà náà tó wá tí tiwa àjùlọ bóyá tó ṣe gíragíra ẹ̀tàn lòun náà yá mú wa lọ́rẹ̀ pé àwọn ilé ìpàdé ìhùn làwọn ilé ìgbé ẹgbàgbé àwa náà sì ń fún lọ́wọ́ tiẹ̀ ń ta gbangba bàbá bá ti dé bòńkẹ́lẹ́ tá a ti jọ mẹ́mu tá a ti ń ṣebó a lè nira wa fi ń bẹ̀ yóò jẹ́ àwọn ọmọ àìmọye àwọn ọ̀rọ̀ làwọn ẹlẹ́jọ́ àmọ́ ń sọ sí tá a mọ́ gbọ́ pé àṣìbáyìí so nídìí èyí ń tàǹtì rè àwọn èèyàn tẹnu àbùkù lu àǹtí ìrètí pé ń tẹ́ ẹ sọ yóò dáa ẹ gbèsè arábìnrin lẹ́yìn pé ẹ̀yin ò rẹ́rìí ni ẹ̀yin béèrè ẹ̀rí ẹ wá wòrú àwọn olórí tẹ́ ẹ gbéjọba lé lọ́wọ́ tẹ́ ẹ expect pé kínní àṣírí ló fẹ́ tú ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣe é ṣe kán tó ń bò mọ́lẹ̀ ilé ìgbìmọ̀ asòfin yìí ṣe dining room kì í ṣe bedroom kì í ṣe family house tẹ́yìn ó ti wọ́n sọ wípé torí àwọn ọkùnrin naturally ọkùnrin Áfíríkà bàbá ní akẹgbẹ́ tó jóbìnrin a máa fẹ́ fojú wò wọ́n a máa fẹ́ ikú ètí wọn pẹ̀lú ìyàwó wa ńlé pàápàá jùlọ tọ́rọ̀ bá sọ̀rọ̀ ó ti dọ́tọ́kùnrin ó sáré sọ wípé mo nírú ẹ̀ ńlé ṣùgbọ́n lẹ́gbìmọ̀ asòfin òde bẹ́ẹ̀ torí ẹ̀ mo sọ pé kì í ṣe ọ̀rọ̀ family house kì í sọ̀rọ̀ dining room kì í ṣe bedroom àti ẹ dúró dé ní dining room ẹsẹ̀ wà á gbéná kojú irọ́ àwọn tó rán yín iṣẹ́ kì í ṣe dining room náà rán yín sí èèyàn lè fi diplomacy ṣe nǹkan o ṣùgbọ́n kí
kí ló dé tán fún yín láàyè ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ fọwọ́sowọ́pọ̀ ẹ wá ń retí kí Natasha wá kó mọ fún yín feedback gẹ́gẹ́ bí ṣé ilé ìgbìmọ̀ asòfin náà ti fi yín jẹ oyè mọ̀mọ́ Natasha ni tẹ́ ẹ fi ń play pé bí ìyá ẹ̀ nú ọ̀rọ̀ yín gan gbogbo wa la sì kélé Wike lórí lọ́jọ́ tó ṣe fún yín ẹ̀yin náà wá dé nìsín káti ẹ̀ sọ pé Natasha bínú lójú kámẹ́rà lẹ́yìn ìgbà náà sẹ́yìn ti kàn sí kò gbé kọ́ọ̀lù yín kò ṣe ẹ̀yin ló wá bá lé ìgbìmọ̀ asòfin ni ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹ́ mú mọ́lẹ̀ wọ́n fẹ́ máa kọ́ bí ó ṣe máa ṣe kó wọ́n sì wọ́n lè dé ó láwọn kan àwọn obìnrin kan wọ́n nígbà kó dé àwọn ọmọ kọ́nà. Natasha ti sọ fún ìyàwó Akpabio pé kó fi tiẹ̀ ṣe tiẹ̀ òótọ́ ọkọ rẹ̀ ni o ṣùgbọ́n tó ń fẹ̀sùn kan ọkọ rẹ̀ òun mọ tó ń sọ o pé kò bá lọ gbẹ́nu ẹ̀dá kẹ́ná o kó lọ jókòó jẹ́ àwọn àmọ́ owó àti ọkọ Natasha náà kọ sí bóyá yóò sọ̀rọ̀ bóyá kò ní sọ̀rọ̀ tó bá jẹ́ mi lọ́kọ Natasha mi ò ní sọ nǹkan kan gbogbo ọ̀rọ̀ tí ń bá sọ ẹnu ìyàwó mi lẹ́ẹ̀tì mọ́ gbọ́ gbogbo reaction rẹ̀ lẹ́ẹ̀tì mọ́ gbọ́ ṣùgbọ́n ìyàwó Akpabio náà nígbà tó mọ̀ pọ́ rẹ̀ ẹ̀wọ̀n ní ọkọ Natasha tó sì lérò wípé òun ò lérò wípé ó mọ̀ sí pé ká ló mọ̀ sí ni tí Natasha náà sì ti jáde náà pé a jẹ́ pé kò ní control ẹ̀rí kó sòkò ọ̀rọ̀ sọkọ Natasha pé a jẹ́ pé kò ní control lórí ìyàwó rẹ̀ kí ló kàn pẹ̀lú wọn ní control lórí ara wọn ọkọ tiẹ̀ ló ní control lórí rẹ̀ ìnìkan náà ti ń fẹ̀sùn kan ọkọ rẹ̀ nípa kínní àwọ̀ àwẹ̀ tí ó jàre nílé ẹjọ́ kan sáàpù torí ọ̀rọ̀ yìí wọ́n á tún lè bò wọ́n lè parí ẹ̀ láàrin ara wọn ṣùgbọ́n káàmù ọwẹ́ tí ó jàre Natasha ti gbéná wojú ẹ̀ Natasha yìí náà lọ̀rọ̀ sì sọ̀rọ̀ láàrin wọn lọ́jọ́ sí tí gbogbo obìnrin Nàìjíríà kan dìde sí ìjà alára wà nù ọ̀rọ̀ àwọn obìnrin yòókù lé ìgbìmọ̀ asòfin wọ́n ń tì lára Natasha náà lè ní tiẹ̀ lọ́wọ́ ó lè di ẹrú o ṣùgbọ́n àwa náà wà dúró àti àṣàìdì èèyàn kan a kàn ń gbéyẹ̀wò à ń gbéyẹ̀wò sí bí à ń gbéyẹ̀wò sọ́hun ni bí Natasha bá wá ní lọ́wọ́ bí ò ní lọ́wọ́ á mọ̀ torí òun náà kò gbọ́dọ̀ sọ̀rọ̀ adúrú ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ sọ̀rọ̀ adúrú ọ̀rọ̀ yìí kó mọ̀ ní ẹ̀rí o kó mọ̀ wá plead sẹ́mùsán àwọn èèyàn o nǹkan burúkú ni o tí ọkùnrin lè ṣẹ̀wọ̀n sí ni o tó bá jẹ́ wípé ẹ̀mùsàn ló náà fẹ́ plead sí tàbí fẹ́ blackmail lóòótọ́ ó yẹ kó náà fojú ba òfin ó yẹ kó náà fojú ba òfin tó bá ṣe bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ó kàn déédé mọ́ wá wọ́n kàn déédé ní bóyá èèyàn kan bá ń sùn àbí èèyàn kan ṣe kinní kan fáwọn ó possible bẹ́ẹ̀ so kan check ẹ̀ kan balance ẹ̀ dáadáa ó dìgbà tí a bá mọ òkodoro ọ̀rọ̀ àwọn òun dá àyàn lẹ́jọ́ ń bì ṣùgbọ́n a ṣe àlàyé débi wípé a rí gbogbo ẹ̀ gbogbo kọ́nà ẹ̀ la a rí ó ṣeé ṣe kí Natasha náà ní lọ́wọ́ bóyá ọkọ ẹ̀ mọ̀ sí bóyá kò mọ̀ sí bóyá ọkọ ẹ̀ ló sì ń finá mọ́ ẹ mọ̀ bóyá fámìlì ẹ̀ ti fẹ́ dà bó ṣe wà ẹ́ gbogbo eléyìí tí ìyàwó Akpabio náà jáde nísìn ó mọ ọkọ ẹ̀ ìyá yẹn mọ ọkọ ẹ̀ ó mọ ọkọ irú èèyàn tọkọ ẹ̀ jẹ́ gbogbo eléyìí wọ́n wá ń sò ń ta ni mo sì mọ̀ pé negotiation àti máa lọ lábẹ́lẹ̀ gidigidi tó bá sì jẹ́ pé Natasha lẹ́rìí ó sì sí bá a sọ fún yín lánàá ó ṣe kẹ́bẹ̀ tí wọ́n lọ pé Ọ̀gbẹ́ni tó jẹ́ pé wọ́n kàn wá síwájú àwa public tó wá ń put up confidence tó sì jẹ́ pé lábẹ́lẹ̀ wọ́n bẹ̀bẹ̀ gan gidi ni bóyá ẹ̀bẹ̀ náà ó tún wà nú ẹ̀rí á sàmọ̀ èèyàn kan ti firú ẹ̀sùn kan Akpabio rí á wà mọ̀ wò bóyá yóò link ohun tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o ẹ̀dáhùn allegedly and reportedly àwọn òfẹ̀sùn Akpabio ẹ̀ ń fẹ̀sùn kàn ó mọ́ o a sì gbé sí èèyàn kankan lẹ́yìn bẹ́ẹ̀ náà ni a sọ pé owó tán fẹ́ gbà lọ́wọ́ ara wọn wọ́n sì gbà wọ́n ní pín wa ń bẹ̀ ẹ̀ ń bá wọ́n ní kéèsì wọ́n ní pín wa ń bẹ̀ nídìí èyí ká fi kọ́gbọ́n ni ká sì mọ̀ sí kí ni ká mọ enjoy ara wa lórí ọ̀rọ̀ wọn àti láàfi wọn pàwọ̀ ẹ̀dẹ̀ ó dẹ̀ já pò ń bẹ̀ ẹjẹ́ wá dé inú stúdíò níbi tí a ti gbé máìkì sí ẹnu Sanni Shehu gbogbo yín lẹ mọ̀ sẹ́nẹ́tọ̀ àná ni ó wá tú àwọn àṣírí kan lórí ọ̀rọ̀ El-Rufai torí gbogbo èèyàn ló ń sọ wípé wọ́n use and dump El-Rufai ni ṣé lóòótọ́ ni ó ní El-Rufai náà ní tiẹ̀ lọ́wọ́ ní ìgbéraga ní síwájú parun ìgbéraga sì ní ìgbéra sánlẹ̀ ó ní ìgbéraga wà nù tí ń ṣe El-Rufai ó nítorí wọ́n gbé ìgbìmọ̀ dìde lóríṣiríṣi ó ní kí iṣẹ́ èèyàn 2 3 4 5 tán gbé dìde pé ẹ lọ bá El-Rufai sọ̀rọ̀ mú ní bóyá ààrẹ El-Rufai fẹ́ kó wá bá wọn níbi tágbára rẹ̀ dé ẹ bá ń túlẹ̀ nílé agbára ká gbọ́rọ̀ lẹ́nu Sanni
From my own understanding, is that the former governor of Kaduna State is disgruntled. He is pained, and it is part of the crisis of entitlement and expectations. But now it's like what I posted on my X to remind the public that Nasru was a governor in Kaduna State for 8 years, and he could not deliver tinubu because the results are there. We live in an internet world. Atiku had his highest votes from Kaduna State. Atiku won Kaduna with a vote of about 554,260 votes for the presidential election. Then came second, Bola Tinubu, with about 399,293 votes. And then Peter Obi, who was denied access to Arewa House after paying for it when Nasru was a governor, pulled over 200,000 votes. So if Nasru will say he delivered Tinubu, I think it's important that the figures should also speak for themselves. So he couldn't. And for the first time in the history of Kaduna State, when Nasru was a governor, the ruling APC lost all the 3 senatorial seats. It's now PDP. And then out of the 14 House of Representatives, Federal House of Representatives seats in Kaduna State, PDP won 9, Labour Party won 2, and the ruling APC won 3. So you can see how under Nasru as a governor of Kaduna State, APC lost the presidential election in Kaduna, they lost the senatorial seats, they also lost the House of Rep seats. When the APC crisis started in Kaduna State and lingered on for almost 7 years between the founding members and he as a governor, the APC as a party sent Masari for reconciliation. He refused to listen to him. They sent Shegun Oni for reconciliation. He refused to listen to him. They sent Inu Abdulkadir for reconciliation in Kaduna State between him and the people who he has been fighting. He refused to reconcile with them. Oyegun came to reconcile. He refused to reconcile with them. So this was what happened in Kaduna State. And that was the refusal of Nasru to reconcile with the forces within the APC in Kaduna State led to serious losses. So if it is something he believes in, then you can recommend, but he doesn't believe in it, even his. Ó dá o ẹja kó mbẹ́ ẹja wá dé orí ọ̀rọ̀ ti ìyàwó Abíọ́lá ẹjọ́ tán gbé lọ sí ECOWAS. Wọ́n ní the community court fún justice ìyẹn ECOWAS wọ́n ní wọ́n ti da ẹjọ́ ẹbí MK Abíọ́lá tí wọ́n gbé dìde lòdì sí ìjọba Nàìjíríà wọ́n ti dànù lórí ikú tó pa ọ̀kan nínú àwọn ìyàwó MK Abíọ́lá ìyẹn ìyáàfin Kudirat Abíọ́lá. Àwọn mẹ́ta la gbọ́ pé wọ́n pe ẹjọ́ yìí Khalifa Abíọ́lá, Mariam Abíọ́lá àti Hadi Abíọ́lá tó dá lórí pé wọ́n pa Kudirat Abíọ́lá lọ́dún 1996 nítorí pé ó ń jà fẹ́tọ̀ ọkọ rẹ̀ tí wọ́n tì mọ́lé lọ́nà àìtọ́. Ó sì ṣe àìpẹ́ yìí náà ni ẹni tí ọ̀rọ̀ kan tó wà ń di ọ̀rọ̀ yìí ló jẹ́wọ́ pé òun gbà pé òun mọ̀ sí bó ti jẹ́ wípé atúnbọ̀ pé Babangida sọ wípé Àbáṣà gangan ló wọ́gilé pé bet òun ò lọ́pṣàn ní Àbáṣà gbé ìbọn sí ọ lórí ni pé dandan ó ní opportunity láti retire Àbáṣà wá fẹ́ mọ̀ dàlí torí ẹ̀ lọ́mọ Àbáṣà sì jáde lọ́rọ̀ kan wọ́n ní gẹ́gẹ́ bí àwọn tó gbé ẹjọ́ kalẹ̀ sí ṣàlàyé wọ́n ní ìjọba Nàìjíríà dá ẹ̀ṣẹ̀ ńlá nípa títẹ ẹ̀tọ́ Kudirat Abíọ́lá tán tẹ̀rí látàrí bí wọn ò ṣe lè mú àwọn tó dá ẹ̀mí rẹ̀ légbodò pàápàá jùlọ lẹ́yìn tí wọ́n wádìí tí ìwádìí sì fi ojú hàn gbangba wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sergeant Barnabas Jebila ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tán àwọn afurasí ọ̀daràn pé òun ló ṣekú pa Kudirat Abíọ́lá. Nínú àbájáde ìgbẹ́jọ́ náà ni adájọ́ Justice Edward Amoako Asante Ọmọgárà ni ó jẹ́ ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tó pe ẹjọ́ yìí ò ní ìdí kò ní ìfìdímúlẹ̀ òfin láti pe ẹjọ́ mu ní kílódé kì í sáwọn ọmọ Abíọ́lá ni wọ́n náà ni nítorí pé wọ́n kọ̀ láti fi hàn gbangba pé wọ́n jẹ́ ẹbí olóògbé náà pé wọ́n jẹ́ ìbátan àbí ìyekan olóògbé náà bẹ́ẹ̀ náà sì ni kò sí dọ́kúmẹ́ǹtì tó fi hàn pé olóògbé náà rán wọn ń ṣẹ́ wípé kán ṣe aṣojú òun mú níṣẹ́ tó ti kú ni ó máa rán yàn ṣẹ́ òkú máa rán àlàyé ń ṣẹ́ pé kó lọ ṣaṣojú òun wọ́n ní kan tó kú wọ́n ló yẹ kán fi dọ́kúmẹ́ǹtì hàn wípé
àwọn close àwọn lè bóyá bíi kán fi hàn pé ọmọ Kudirat làwọn. Mo wá ní ṣe bí Múmínì kí ló dé tán forúkọ Múmínì sí ṣe bọ́ ọmọ Kudirat ta ni ṣe àwọn wo ló wá gbẹ́jọ́ dìde tán báyìí sọmọ Kudirat àti wípé ṣe rí ilé ẹjọ́ tí èèyàn bá fáìlì kéèsì ẹ̀ dáadáa wọ́n máa da ẹjọ́ ẹ̀nù ni in fact kó wà lórí ààrẹ tó o bá ti fáìlì ẹ̀ dáadáa kó o jọ́mọ olóògbé jù bẹ́ẹ̀ lọ tó o bá ti fáìlì kéèsì ẹ̀ àwọn dọ́kúmẹ̀ntì tó yẹ kó o mú lọ wọ́n á da ẹjọ́ yẹn nù ni wọ́n sá ti da ẹjọ́ nù báyìí wọ́n á ní kì í ṣẹjọ́ tí wọ́n nìkan náà dànù wọ́n náà da ẹjọ́ ìjọba Nàìjíríà náà nù torí ìjọba Nàìjíríà àwọn náà sọ wọ́n ti ẹ̀ ń jẹ́ kó di mímọ̀ fún ECOWAS court wípé wọ́n ní jurisdiction ṣùgbọ́n wọ́n ní irọ́ wọ́n náà ní jurisdiction ó wá ṣeé ṣe káwọn ará bí ìrè túnra mú kódò tó gbá ìrè pé bóyá wọ́n lọ pa dọ́kúmẹ́ǹtì wọn papọ̀ wọ́n tún wá lọ reapply wàhálà ilé ẹjọ́ sínú ó tún ṣe bẹ̀rẹ̀ from the start torí àmọ́ wo ibi tí àmọ́ wò bóyá bàbá Fálànà bóyá wọ́n gbé ẹjọ́ dìde lóòótọ́ lòdì sí Babangida torí ẹni tó jẹ́ ń pe òtàn pa gan pẹ̀lú bọ́n ṣe sòótọ́ yìí ó yẹ kán wá bí Babangida ti wá sọ̀rọ̀ yìí ó yẹ kán gbẹ́jọ́ lòdì sí gbogbo fọ́nrán bí wọ́n ti gbókù Abíọ́lá wálé òun náà lẹ́rí yẹn ó lè jẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ á dé Kwara State níbi tá a ti gbọ́ wípé ìjàmbá ọkọ̀ agbépo táǹkà agbépo ṣẹlẹ̀ dúkìá ṣòfò ẹ̀mí àwọn èèyàn ṣòfò wọ́n ní ẹ̀mí sùn ọ̀pọ̀ dúkìá sì ṣòfò níbi ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní pópónà márosẹ̀ oko olówó sí Jẹ̀bà ní ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. ọkọ̀ tirẹ́là kan tó kó ajílẹ̀ ìyẹn fertilizer àti táǹkà epo tí wọ́n kọlu ara wọn ní pópónà márosẹ̀ yìí. wọ́n ní iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ ṣàlàyé nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ náà Hasan Hakeem Adékúnlé fi léde pé ìwádìí fi hàn pé tirẹ́là tó kó ajílẹ̀ náà ló fẹ́ ya táǹkà epo ọ̀hún ó fẹ́ overtake ẹ̀ látẹ̀yìn ṣùgbọ́n tí ó kọlù lẹ́gbẹ̀ẹ́ ó wọ tuurutuuru wọ́n máa ń kọ́ sí highly inflammable pé kínní ilé ìdáná wọ́n máa ń kọ́ sára táǹkì tírélà ó fún ní táìmù kó lọ tó bá ti mọ̀ pé ṣé bó lọkọ̀ ńlá náà ṣe fẹ́ overtake ọkọ̀ ńlá tó tún wá lọ ń kọlù látẹ̀gbẹ́ tí irin méjì bá sì scratch ara wọn ìkan àtẹ̀ fún kan ni iná ṣẹ́yọ iná kékeré sì rèé lára petrol. Ọ̀gbẹ́ni Adékúnlé wá ní lẹ́yìn náà ni epo inú táǹkà ọ̀hún dànù ó sì gbiná. Agbẹnusọ náà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣokùnfà bí awakọ̀ tírélà náà bó ṣe há sínú ọkọ̀ tó sì jóná síbẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara ọmọ Afenifere John Olúmúyìwá ti wá rọ gbogbo awakọ̀ àti àwọn tó ń lo ojú pópó láti máa ṣe sùúrù. Ẹlẹ́gbẹ́ mo ní sùúrù lérè o bàbá lè ṣe ẹ̀yìn ẹlẹ́gbẹ́ o. Àsúré tètè kò ní joyè arìngbẹ̀rẹ̀ ló máa múyè ọ̀hún délé o. Àsúré tètè ò ní kọjá ilé arìngbẹ̀rẹ̀ ò ní sọnù wọn náà. Ìyẹn tún ti bá kò rí March 1 abẹ́rẹ́ rí nǹkan kò rí March 1 kánjú. Tàtà panápaná ó fi débẹ̀ nǹkan ti bàjẹ́. Wọ́n ní gbogbo àwọn èrò tó wà lẹ́yìn tirẹ́là tó kó ajílẹ̀ yẹn wọ́n ní wọ́n fò ìmí ṣìṣe ìmí gan wọ́n náà sì ń wá àwọn tí ì rí àwọn kan dá lápá àwọn kan kán lẹ́sẹ̀ kódà bàbá àti ọmọ wà nínú wọn tí a sì rí bàbá náà tó kọ́kọ́ ju ọmọ rẹ̀ sílẹ̀ láti orí ọkọ̀ náà kó tó di pé òun náà bẹ́ sílẹ̀. Kójúmọ́ ríbi gbogbo ara lògùn ẹ̀. Wọ́n ti gbé gbogbo àwọn tó farapa wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn o kórí jẹ́ kán yìnbọn o. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ti rí ẹ̀rí àrídájú pé dẹ́rẹ́bà ti kú wọ́n nígbà tí mọ́tò wá jóná tán lọ́sẹ̀ wà ń rí orí èèyàn egungun lọ́sẹ̀ wà ń sà tó ti jóná gúrúgúrú. Wọ́n ní gbogbo àwọn ẹ̀yà ara yòókù ó ti jóná di eérú kò sí ààyè fún ẹnikẹ́ni láti dá èèyàn kankan mọ̀ nínú àwọn tó jóná yìí. Eléyìí ní agbára o wọ́n tún máa kẹ́dùn nù o
èmi ò gbàdúrà kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ o torí àwọn tó ń ṣẹlẹ̀ sí kì í tiẹ̀ sáwọn olórí tí ń da Nàìjíríà rú ṣùgbọ́n wọn tún ní gbègbèsẹ̀ tí mi tírú ẹ̀mí ò fi ní ṣẹlẹ̀ á kúkú fún yín gbọ́ wọn ní gbègbèsẹ̀ tírú ẹ̀mí ò tún fi ṣẹlẹ̀ ó dẹ̀ já kó mẹ́jà tẹ̀wájú nínú ìròyìn tòní ìròyìn tí ọmọ kan àròjọ musolókun òun náà ní ti Zelensky ó ní agbára is a so Zelensky àti Trump ló invite ẹ̀ sí White House ó sì rèé bọ́n bó tiẹ̀ ṣe múra gan casually náà bá ń bí léèrè àwọn oníròyìn ń bí léèrè pé ṣé kò ní súùtù ni ló náà bá fàwàdà sí ló bá mọ̀ọ́mọ̀ dán lóhùn pé òun ní súùtù òun kan wọ́ ni pé ṣùgbọ́n òun lè rà míì pé òun lè ra eléyìí tó ẹni tó wá bí yẹn tó jọkùnrin ó lóun lè ra irú eléyìí ó lówó lórí ó gbówó lórí ju tiẹ̀ lọ ó sì jẹ́ eléyìí tó cheap náà ni ó ní ọ̀rọ̀ asọkọ́ ló kàn àwọn èèyàn ń kú ní kọ́ńtírì òun ẹ̀ ń béèrè pé kí lè tóun ò wọ súùtù wá ìbànújẹ́ ló gbóhùn débì lóòótọ́ làwọn lọ́jọ́ ní àjọmọ̀ inú òun sì dùn pẹ́ pé òun wípé kàn jọ sọ̀rọ̀ lórí deal ceasefire lórí àlàáfíà bí ó ṣe jọba ó ní ṣùgbọ́n òun represent àwọn èèyàn òun ni òun náà sì rèé ààrẹ ìlú kan lòun bó ti ẹ̀ jẹ́ pé ààrẹ Amẹ́ríkà ó ṣe gbòkítẹ́ bá rí bọ́n ṣe jù sáàrin tán sọ ní àǹfààní àti lóhun rẹ̀ ni ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tí Amẹ́ríkà ẹ̀ ti wò ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti wò tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ àlùfàǹsá bí ìgbà tán wá mọ̀ wá fi ṣe yẹ̀yẹ́ ọ̀gbẹ́ni náà yẹn ọ náà lágídí o ṣùgbọ́n kò lè mọ́ lágídí èmi mọ́ fira mi sínú sú èèyàn kí n tó sọ̀rọ̀ kò lè mọ́ lágídí ẹ̀ ń wá peace ẹ tún wá fẹ́ mọ́ fi díìlì peace tẹ̀ ń wá ẹ fẹ́ mọ́ fi yàn jẹ ẹ ti ń jẹ́ kó mọ̀ wípé ẹ kò ní ẹ̀yin ò ní ìdí ẹ̀ òun ló ní ìdí àjọ ní ìdí ara wa nìyẹn wá jẹ́ kó yé wọn wípé àjọ ní ìdí ara wa ni wọ́n ní ṣe yóò tọrọ àforíjì yóò apologize ó lóun ò ṣe kínní bẹ́ẹ̀ náà ni igbákejì àti Trump fúnra rẹ̀ náà ń tẹnu àbùkù lù wípé kò sọ thank you fáwọn ládùúrú táwọn ṣe fún ìlú rẹ̀ ládùúrú tẹ́ ẹ ṣe ẹ gbìyànjú lóòótọ́ ó sì lóun mọ́ sọ thank you fáwọn ọmọ Amẹ́ríkà torí kó tó di pé ó dórí oyè ẹ tó wà ń bẹ̀ Joe Biden òun kí ní mẹ́sàn-án mẹ́wàá sàn kan náà tí wọ́n débẹ̀ kò tí ì pé ìṣẹ́jú mélòó ló ti fagilé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn ń jẹ àǹfààní ẹ̀ tó ń jẹ́ káwọn kọ́wọ́ àwọn lè lára Russia kó o wá ṣẹ̀tọ́ ìwọ náà ló sọ ó ní ó rí ẹ̀rí àrídájú pé ogun yìí parí ẹ wá ń fẹ̀sùn kàn wípé aninilára ló pé òun fẹ́ fa ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta débò lòun ó ṣe fà ẹni tó jáni ní lára gan sọ bí ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá pé òun ó join NATO tóun ìlú òun ó jọ orílẹ̀-èdè òun ó join NATO ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wá fẹ́ kó join NATO ẹ ṣẹ̀tọ́ fún àwọn ní ìlú àwọn yẹn náà ẹ gbé nǹkan kan kalẹ̀ tí ó dàbí NATO tí ọwọ́ aninilára òfin ní káwọn mọ́ lọ́jọ́ iwájú pé àwọn ti ṣe peace deal tó 52 times làwọn ti bọwọ́ lùwé pẹ̀lú Trump pẹ̀lú Putin kó tó dòní pé kò sí kankan nú ẹ̀ tó ń ṣe ẹ wá dé ní ìsìn ẹ wá ní kò wá mọ́ tọwọ́ bọ̀wé kì í wá ṣe ìwé peace deal nìkan ẹ tún fẹ́ fi gba nǹkan àlùmọ́ọ́nì àwọn pé ìyá méjì ìjókòó bẹ́ẹ̀ òun ò ní í ta ìran òun ò béèrè ju pé ẹgbàá òun láàyè òun ó sì resign ṣùgbọ́n ẹgbàá òun láàyè kó ń darapọ̀ mọ́ NATO orílẹ̀-èdè kan làwọn náà èèyàn ìkéré nídùú ẹrù rẹ̀ ó lẹ́yìn ìkéré nídùú ẹrù rẹ̀ ìwọ lè já ààrẹ Amẹ́ríkà ṣùgbọ́n ààrẹ Ukraine tó o bá sì dáwọ́ oore dúró Ọlọ́run ó gbá wọn míì dìde Europe wọn padà lẹ́yìn àwọn eléyìí tó ń fọwọ́ lálẹ́ yìí gan wọ́n sì ti jẹ́ oyè Trump náà pé ó ń fọwọ́ lálẹ́ wọn tó ń fọ́n fígọ̀ pé wọ́n ń parọ́ fún ọ dítè tán fún ọ correct pé òótọ́ Amẹ́ríkà gbìyànjú ṣùgbọ́n kò tó ti àpapọ̀ Europe tán gbìyànjú lórí Russia ẹ gbìyànjú lóòótọ́ ṣùgbọ́n lápapọ̀ gbogbo ohun tí àti UK àti Germany àti France àti Poland àti Italy gbogbo wọn tán ṣe fún Ukraine wọ́n ní ṣe mẹ́tàlá ẹ̀ pé kí ló wá dé tẹ́ ẹ fẹ́ gba gbogbo ògo tẹ́ ẹ sì jókòó bí ẹni pé bẹ́ẹ̀ bá sí ẹlòmíì ó ṣe àwọn ò tiẹ̀ wá fọwọ́sowọ́pọ̀ kété tí Zelensky kúrò lọ́dọ̀ rẹ̀ torí wọ́n yẹ̀yẹ́ rẹ̀ kó ń bẹ̀ ni o wọ́n sọ ẹ̀ ní way out ni wọ́n bá ti ń fi àparí sùn àlejò ilé tí tó lọ ṣùgbọ́n ọ̀gbìn ènìyàn náà bí ó ṣe gbóyìnbó tó ìwọ̀nba tó lè sọ àti wípé àìgbóyìnbó rẹ̀ ó tún kò bá dé kán wá interpreter fóun
àti wípé tí wọ́n á sọ ní kì í sojú gbangba kò yẹ kán gbé kámẹ́rà sáwọn lójú ládùúrú ọ̀rọ̀ táwọn fẹ́ sọ ìtó táwọn fẹ́ lọ ṣe deal. kí ló dé tẹ́ rí Putin gẹ́gẹ́ bí kinní òun náà fi gbéraga díẹ̀ sí ṣùgbọ́n alára ní ń gbéraga nígbà tí Trump náà gbéra rẹ̀ ga lórí ìwọ̀n ṣùgbọ́n ó tún wá fi kùdìẹ̀kùdìẹ̀ Trump náà àwọn ọmọ Amẹ́ríkà kan ti bẹ̀rẹ̀ sí pè ń búlì báyìí lọ́rọ̀ kan àwọn tí Europe náà ti wá ń dá sí wọ́n láwọn wà pẹ̀lú rẹ̀ ẹni tó ṣe gbàjọba tó ṣe wọlé tán dìbò fún ní Germany ó ti fi sórí ẹ̀rọ X ó ní we are with Ukraine bẹ́ẹ̀ náà ni Prime Minister Poland ó ti sọ ó ní kó má fọ́ ó ní kó má padà bọ̀ nílé wà lẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀ náà ni ta ló tún sọ̀rọ̀ náà Starmer ti UK náà òun náà ti lẹ́yìn rẹ̀ náà wà àìpẹ́ yìí sì ni Kemi Badenoch tó slam Trump ẹ rí i pé Trump ó fẹ́ tẹ́ lórí ọ̀rọ̀ Ukraine yóò fẹ́ tẹ́ tí ò bá ṣètò torí ọ̀nà tó fẹ́ gbà ẹ sì tún nínú pé ó fẹ́ lọ parí ìjà náà lo ṣé táìmù ìlú yẹ kó tún máa béèrè ohun àlùmọ́nì tó yẹ kó tún rè máa béèrè deal lórí nǹkan àlùmọ́nì bá a ṣe ń yọgbọ́n wọn ní nǹkan àlùmọ́nì yẹn ó kàn fẹ́ cover up fún Russia ni wọ́n ní Russia gangan ló fẹ́ gbà n tó sì ràn mọ́ Russia lójú náà nù ẹ fẹ́ gbalẹ̀ ńlẹ̀ ẹ sọ̀rọ̀ síbẹ̀ ẹ kàn kó wa tọwọ́ bọ̀wé ìyún náà sì mọ̀ òun náà gbé yín gógó òun ó wá o ṣùgbọ́n tinú òun lòun ó ṣe òun náà ààrẹ ìlú kan lòun kò sí bó ṣe mọ̀ kó kéde tó ààrẹ ìlú kó ní partner làwọn àwọn jọ ní ìdí ara àwọn ni èèyàn kan kàn ní ìdí èèyàn kan di èèyàn kan lọ ni abẹ́wàá rí ọjọ́ tí wàhálà bá sì máa ṣẹlẹ̀ láàrin Russia àti USA wọ́n ní ìdí Ukraine o torí eléyìí tí eléyìí ṣe gàlẹ́ kẹ́lẹ́ sọ́ra yín l'Amẹ́ríkà ẹ má yẹ kí Trump gbá àbọ̀dé fún yín o kò sí ọ̀kan eré kí lajá ń bẹ́kùn sí kò sí àlàáfíà kankan láàrin Amẹ́ríkà àti kí náà ń pè Russia o ẹ wọ́n jẹ́ kí Trump gbé yín gbogbo ó dáa wà ní rí Dubai lọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àmọ́ mú update wá fún yín bó bá ṣe ń lọ akú weekend bí akú oṣù tuntun ẹ̀mí wa tó rí bẹ̀rẹ̀ náà ní òrópin oṣù yìí ò ní dìwà mẹ́rù lọ láti Ọlọ́run Èdùmàrè báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakú kẹ́ bá fi ṣe happy new month fáwọn olólùfẹ́ yín á fi ó ṣeé ṣe ká ṣe live show lọ́la láti Ọlọ́run bàbá ṣe bíi 2 o'clock sí 3 o'clock Nigeria time náà ni ó sì ṣeé ṣe ká lálejò bàbá máa ṣe live show bọ́n àbá tún pè wá bí iṣẹ́ pé ká sáré wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dà rest dáadáa o kẹ́ gbádùn ara yín o as a weekend ẹjọ́ bẹ̀ẹ́ weekend yóò dáa fún gbogbo wa o á fi pàdé lọ́la God bless you.